Let me do like that the freeze. Hello. Hello, everybody. Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo bí tábà wà. Bí tábà ti ń gbọ́ra wa. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pa àwọn èèyàn wa. Alẹ́ yìí, I hope not to be pẹ́pẹ́pẹ́, but I don't know. Báyìí pé máa play àwọn orin kíni wọ̀nyí. Hello. Ẹ kú ọ̀sán o, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o. Gbogbo bíkíbi tẹ́ bá ti ń wù wá. Ní gbogbo àgbálá ayé. Good evening, everybody. You're welcome to Prevailing Issues with Ajoke. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share. Ẹ jọ̀ọ́. Ká lè ṣe pàápàá. I know most people are talking about this particular tí mo fẹ́ sọ lálẹ́, and I will try as much as possible. If I can be brief, I will try and be brief about it and just say my mind, the way I feel tonight about the whole case. Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pọ̀ díẹ̀ sí kí n tó bẹ̀rẹ̀. Lórí ọ̀rọ̀ mohbad náà ni, just like tó ń prevail, you know on our program what is prevailing, what is trending. So, and the only thing trending as at today, it's mohbad's case. And whether we like it or not, we still need to talk about it until mohbad is buried properly. As at of today, we cannot say where mohbad is because stories oríṣiríṣi là ń gbọ́ káàkiri. Ẹ káàbọ̀ sórí ètò. Yes, ẹ jẹ́ ká sáré sọ pàápàá gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín. Ó ṣe mí láàánú ní alẹ́ yìí nígbà tí mo dé. Sincerely, I thought I wasn't going to do anything today because ó tètè rẹ̀ mí. But mo kàn rò pé àwa náà la kúkú jọ ń sọ látijọ́ inú àjọ màmá sọ lọ náà ni. Ó ṣe mí láàánú fún family mohbad. Mo rí Wunmi. She went to Gistlover today and she dropped her own voice there too, just like every other person. Bí everybody ṣe ń ju ọ̀rọ̀. Yesterday, a rí bàbá mohbad tí wọ́n jáde, tí wọ́n ké gbàǹjarè sí gbogbo ọmọ Nàìjíríà wípé kán jọ̀ọ́, kán bá wọn bẹ àwọn tí wọ́n fẹ́ lọ gbé òkú ọmọ àwọn, tí wọ́n fẹ́ lọ sin òkú ọmọ àwọn. Wípé àwọn ò fòkú ọmọ àwọn lẹ̀ fún anybody láti bá wọn sin o. Before this man came out, bóyá bí 3 days ago or 4 days ago, a rí Tonto Dike àti Bella Shmurda tí wọ́n update lórí Instagram wọn, tí wọ́n ń bi ìjọba wa léèrè àti Nigerian police wípé kí ló ṣẹlẹ̀ sí autopsy result. 3 weeks left fún wa, ó ti pé 2 months. Àti ìgbọ́ result kankan. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ fún wa ní result, ká lọ sin òkú mohbad gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ má gbàgbé o, Iyabo Òjó àti Tonto Dike pẹ̀lú kọmitì tí wọ́n yàn nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n ti lọ ra pósí, wọ́n ti lọ gba vote tó máa sin sí ní Ebony votes. Wọ́n ti ṣe arrangement ibi tí wọ́n máa sin mohbad sí. Wọ́n ò dédé lọ ṣe arrangement o. They got permission from mohbad's dad. Wọ́n jọ jókòó, wọ́n pe mohbad dad pé look, ṣé ẹ fẹ́ tí àwọn ọlọ́pàá bá ṣe àyẹ̀wò wọn tán, can we go and bury this boy and give him a befitting burial? Wọ́n láwọn fẹ́. Bàbá mohbad gbà. Gba Iyabo fi ṣàlàyé fún gbogbo wa pé òun dúpẹ́ o, òun ti bá bàbá mohbad sọ̀rọ̀. Wọ́n ní àwọn gbà. So the committee now came together. Wọ́n yan Iyabo Òjó àti Tonto Dike. Wọ́n lọ negotiate ibi tí wọ́n máa sin sí ní Lekki. Àwọn vote tó wọ́n ní Ebony vote. In fact, they got bargained there because the man was able to give some things out freely and all that. So now let's go forward. Arrangement is in place. All they've been waiting for is just the conclusion of the autopsy
the result of the toxicology and autopsy result. Unfortunately, while waiting for this, awuyewuye ogun ó ń lọ, awuyewuye DNA ń lọ, a lot of things now came up from all parties, not one party now, but all parties concerned, which includes Wunmi's family, Wunmi herself, Baba Mohbad, and every other person around Mohbad. Speculations now came about Wunmi being the primary suspect as far as they are concerned. And they felt, look, Wunmi should be questioned. Instead of her being a witness, she should be a suspect. Gbogbo wàhálà yẹn wá ń ṣẹlẹ̀ lọ. Gbogbo wa náà la kúkú ń sọ tí wá ń bí. Àwọn kan wà fún Baba Mohbad, àwọn kan wà fún Wunmi. Which, like I stand on my program to say no to widow bullying, and let's wait for court judgments before we can castigate any one of them. Now, ìyẹn la yìí ń sọ lọ, la bá rí Baba Mohbad tí wọ́n jáde nígbà tí Bella àti Tonto Dike tí wọ́n update níjẹta pé ẹ ti ẹ̀ gbọ́ náà gbogbo ariwo gbogbo distraction tẹ́yìn orí social media ń ṣe, because whether we like it or not, a lot, in fact 80% of people on social media are using it to promote their pages, to monetize their pages. I'm not, an exception. Do you understand? Whichever way. At least I have traffic here. So no matter what. And just like every other person, some might just be doing it. Some might not. For me, I was doing it like, of course, until one of my pages got that traffic, which is good. But there and then, people like, what's his name? Bella and Tonto Dike feels like, look, leave all these distractors. Let's go ahead and fight the government that we are fighting. Let's face the justice for Mohbad, because all the social media people have deviated from this. They are now on something else totally, which is not part of what we are standing in for, what we are fighting for. Yeah, àwọn set àwọn Iyabo Ojo, àwọn ló fẹ́ lọ sin òkú, àwọn gangan ló ń jà fún justice for Mohbad. Now, gbogbo wa náà la jà fún justice for Mohbad, but àti mú ìjà míì, ìjà mò ń gbèjà opó, ìjà mò ń gbèjà Baba Mohbad. Ṣé ti understand? Which is fine. Now, immediately, Olórí Temidoluwa Kayode, we are welcome. Welcome. God bless you. Please, if you are on Naija Styles and Beauty Tips or any other platform of ours, come to Naija Styles Party/event blog. Naija Styles Party/event blog, so that I can recognize you and we can always kí ló ń ṣe máa ń sọ, màá ṣáà lè máa powó kọ yín, à lè máa sọ̀rọ̀. We can now, going forward, immediately these people updated on their pages. But before then, Iyabo Ojo and Baba Mohbad's side, I want to need little problem kan, because every one of Baba Mohbad's apologists believe that Iyabo Ojo and co did not do it well. That while they were going to pay the courtesy visit, they neglected Baba Mohbad, which every one of them felt, but look, Baba ọmọ ló lọ́mọ, òkè òkun ló lóògùn àbí Baba ọmọ ló lọ́mọ. Lè máa lọ kí ìyá Mohbad nìkan, kẹ́ gbàgbé Baba Mohbad. Débi pé wọ́n tún fún ìyá Mohbad lówó. Gbogbo nǹkan tí mo sọ yìí distraction ni gbogbo wa pè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọládé lèmi, Auntie Àjọkẹ́, is your boyfriend online tonight because you're looking hot? Oh, fẹ́ toast mi money, Auntie Ọmọládé lèmi. Ẹ bá ń wọkọ̀, help condition mi. Mo need the Godfather bí Wunmi,
Ṣé mo wunmi Ajíbóyè bó ṣe ní godfather. Èmi náà ní godfather. Help me ẹjọ. Now, so àwọn tí Baba Mohbad believe pé àwọn Iyabo Ojo wọn ò ṣe dáadáa wípé ọ̀dọ̀ ìyá Mohbad àti ìyàwó ni wọ́n gbé gbogbo owó lọ, ni wọ́n lọ ń kí àwọn visa àwọn èèyàn kan lọ ń kí wọn. Unique have not signature. You're welcome, ma. Ọ̀dọ̀ àwọn yẹn lọ kówó lọ. So ìyẹn ti fa problem between them. But remember pé mo sọ tẹ́lẹ̀ Viviana Solo, Sister Joke left with me, make them give Baba Mo the cups to chop. We are tired of. It's not only Baba Mo. She understand. Please, I just want us to hold on. Let me explain some things, and then we all can just reason together. Because now, mo ti rí pé it's not about Baba Mo, it's not about Mama Mo, it's not about Wunmi. This thing goes beyond what we are all looking at. Now, what in preparation of a bury Mohbad after tó bá ti ṣe autopsy results tó bá ti jáde has been on. So kò sí nǹkan tó touch it. But àwọn Iyabo Ojo, Tonto Dike, àwọn Bella, gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad, àwọn tí ń dúró pé, look, we want to give this guy befitting burial. Give us the autopsy result. This is what we need. This will determine if we are getting the real justice. Gbogbo distraction táwọn orí social media ń ṣe yẹn ẹ gbàgbé tiwọn. Ṣó ti yé yín? Immediately, Baba saw that. We saw Baba coming out to tell everyone pé má gbà mí o. Kí anybody má lọ gbé òkú ọmọ àwọn o. Kó má lọ sin ọmọ àwọn. Immediately, tí àwọn ìyẹn updates. Wípé ṣebí justice ni àwọn ń fẹ́. Ẹni sùúrù o, Baba ní ṣebí justice ni gbogbo wa ń béèrè fún. Why the rush to go and bury him? We want justice. Baba is asking for justice for our ẹni tó pọ̀ mọ́ àwọn. Wọ́n láwọn dẹ̀ fẹ́ mọ̀ kó lọ wo BVN ṣé BVN ló máa ń pè owó tó ń wọlé tó ń jáde wọ́n ni wọ́n tí ì ṣe àti DNA wọ́n tí ì ṣe. So why the rush? So Baba has demanded for 3 things, which means pé nǹkan táwọn ń dúró dè kí ẹ tó lè gbé òkú ọmọ àwọn sin. Wípé why are you coming to bury ọmọ àwọn? Ó ti yé yín. Àwọn side àwọn Iyabo Ojo wọ́n believe pé abáramóore jẹ́ mà ní ọkùnrin yìí kẹ́. Ṣebí gbogbo eléyìí ò kì í ṣe nǹkan tájọ plan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣebí ó ti wà nílẹ̀ pé a máa sin ọmọ yìí. But where I'm coming from now, we now saw Mama Mohbad coming out today, crying. Ìyá sun ẹkún. Do you want me to replay it or we should just go ahead? Because mi ò fẹ́ waste time, mo fẹ́ ká sọ̀rọ̀ on because most of us have watched it. Mama yẹn sun ẹkún ìyẹn ìyá Mohbad. Ṣé o pé tí bàbá Mohbad mo ti sọ briefly yẹn. Ìyá Mohbad ó sọ pé káwọn ará Nàìjíríà àwọn náà wá ké síta. Ẹ̀yin ará Nàìjíríà ẹ gbà mí o. Ẹ gbà mí o. Bàbá Mohbad fẹ́ lọ sin Bàbá Mohbad ò jẹ́ káwọn lọ sin ọmọ. Ẹ má gbàgbé o, ìyá Bàbá Mohbad ní àwọn tọ́jú òkú. Àwọn ò fẹ́ kó tí sin òkú àwọn. Wọ́n dẹ̀ wọ́n nu gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ má lọ gbé òkú ibi tí àwọn gbé òkú ọmọ àwọn sí. Wípé àwọn ò fún yín kẹ́ lọ bá wọn sin ọmọ àwọn mọ́. Ọwọ́ àwọn ò sí níbẹ̀ unless tó bá ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe lórí òkú yẹn. Now, Mama Mohbad wá jáde. Àwọn wá sunkún síta wípé òkú ọmọ àwọn ò jẹ́ káwọn rest. Wọ́n ní òkú ọmọ àwọn ó ń yọ àwọn lẹ́nu. Wọ́n ní spirit Mohbad ò sùn because once tí wọ́n bá ti properly sin èèyàn. Viviana Solo, okay ma. Pé tí wọ́n bá ti sin èèyàn pé òkú ẹ̀ máa yọ àwọn èèyàn lẹ́nu. Ìyá Mohbad ní ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ gbà àwọn. Nǹkan tí ìyá Mohbad wá sọ tó ya ẹ̀mí ní ẹnu. She now said pé wọ́n ti release òkú fún bàbá Mohbad láti bí 2 weeks ago àbí láti last week. Wọ́n ní wọ́n ti release òkú that the corpse has been released according to her.
wípé wọ́n ti release òkú fún bàbá Mohbad. Àwọn dẹ̀ ti ń bẹ bàbá Mohbad one on one. Pé kó jẹ́ káwọn lọ sin ọmọ yìí. Bàbá Mohbad dẹ̀ ti kọ́kọ́ gbà ó, ìgbà tó tún yá wọn ò tún gbà mọ́. For 2 weeks. Thank you, Olórí Tèmi Tolúwa. Ó ní pé wọ́n ti release òkú. Wípé so bàbá Mohbad dẹ̀ ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò tún wá gbà mọ́. Pé kí gbogbo ọmọ Nàìjíríà kan jọ. Ìyá Mohbad jẹ́ kó yé wa pé gbogbo ọ̀rọ̀ àlùfàǹṣà tí bàbá Mohbad ń sọ làwọn gbọ́ o, ṣùgbọ́n àwọn fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run, which includes not only him, every other person. Gbogbo ìwà tí màmá Mohbad wù, gbogbo ìwà tó ṣe ní kékeré, bó ṣe lọ jókòó tó fi já tẹ́nù gbogbo àwọn tó ń bú wọn. Wípé look, gbogbo ẹ̀ làwọn gbọ́ pé but Ọlọ́run ọba nìkan òun ló ń di ìdájọ́ lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan táwọn fi wá ni pé even last week that she went to the Inspector General of Police, òkú ló máa ń parọ́ mọ́, wípé àwọn lọ bá pé yẹn dẹ̀ ní àwọn gan ò mọ nǹkan tó ń ṣe yín tẹ́ ẹ̀ lọ sin òkú yín. Ẹ kàn ń jẹ́ kọ́mọ ìmọ̀ ara rẹ̀ ni, kí ló ń ṣe tẹ́ ẹ̀ lọ sin? Àwọn ṣáà ti release òkú, ẹ lọ sin now. Now, ibi tí apá tèmi ti ṣe kíni tó ti jábọ́ nìyẹn. As at yesterday, Baba was still saying pé kéèyàn kọ́kọ́ má débi òkú. So maybe bóyá police ti give go ahead ló mean, but Baba mọ̀ pé ó ti give go ahead, but wọ́n ní kẹ́nìbọ̀dì má lọ gbé. Ní tí mo rò pé ó ṣẹlẹ̀ nìyẹn. But Baba did not let us know that the police have told them to go ahead with the burial arrangements. Nǹkan tí mo rò gẹ́gẹ́ bí ọmọdé tèmi, tẹ́ bá wo àwọn méjèèjì, we are all looking for justice. Ṣebí ìyá Mohbad náà kígbe pé àwọn náà fẹ́ mọ ẹni tó pa ọmọ àwọn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹyọ kan kọ́kọ́ lọ sọ́dọ̀ ìyá Mohbad, ẹyọ kọ̀ọ̀kan la máa mú. Tí ìyá Mohbad bá mọ̀ pé àwọn fẹ́ mọ ẹni tó pa ọmọ àwọn, she's asking for the corpse to be given to them for immediate burial. But remember, we are still waiting for autopsy results. Because even the police, between the police and Toyin Koti Eyemi, bóyá wọn Iyabo Ojo ní more comprehensive reports and an update. Evening, ma, Olori Aduni. Vivian Asolo said she meant the police had authorized that they can do the burial, meaning that they have taken the specimen they need. Okay, pé wọ́n ti mú nǹkan tó need lára ẹ̀. Okay, now I'm getting it. Okay. So the police had said, okay, you can come and take him. I want to yọ nǹkan táwọn fẹ́ yọ lára ẹ̀. Good. Okay, now I'm getting you now. Okay, if that be the case, that's why Mama is feeling that, okay, wọ́n ti yọ nǹkan máa yọ. So we are waiting for the autopsy result. So waiting for that autopsy result does not delay, shouldn't delay the burial arrangement at all, because they need not his body again. Ṣó ti yé wa ńsìn pé wọ́n ti yọ ntọ́ máa yọ lára ẹ̀, ẹ lọ sin. Okay, pé so body lásán ló kù, gbogbo nta máa lò lára òkú àti yọ, irun, ètè, ẹnu, gbogbo ẹ̀, everything àti yọ. Olórí Tèmi Lọ́lá said, I don't think, okay. So, okay, let's assume now, the police said they have removed everything, that they can now come and take him and bury him. That is why Mama is coming out to talk. But Baba has never told us that even they have had anything like that. Anyways, that is that. Then Baba Mohbad, for him saying those things, I didn't want to speak to his conscience. Ní alẹ́ gbogbo ẹ̀yin abiyamọ ẹ ní fojú sunkún ọmọ. Baba Mohbad eléyìí nìkan ló máa jẹ́ kan ní ló máa jẹ́ ọmọ tí ẹ máa fojú sunkún, ẹ tún ní fojú sunkún gbogbo àwọn tó kù mọ́ láṣẹ Èdùmàrè. Ọlọ́run á bá mi wo àwọn ọmọ tó kù fún yín, wọ́n á jàjẹ́ mọ́nú yín. Baba Mohbad ẹ má jẹ́ kó lò yín, kó fi sweat ọmọ yín, ìyà tó jẹ nígbà tí ò tí sí anybody. If truly, Bolaji Kayode said police should release the autopsy result before burial. Okay, let's wait.
First and foremost, let's undo one particular thing that I have noticed on Baba Mohbad's case. There is this man called African Television. If that allegation is true, then that person is the one that I feel, in my own opinion, that I feel, and maybe his cohorts, are those behind this. Remember, if truly Tima Nyebanike signed 25% of proceeds from Mohbad's sweats, if truly mi ò mọ allegation ni, but ori internet yìí náà láti gbọ́, ori social media yìí láti gbọ́, ori Facebook yìí láti gbọ́. Ṣé you understand? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tí jẹ́ ẹ̀yin tí bàbá Mohbad o, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ reason. Ṣé gbogbo ẹ̀ ẹyọ kọ̀ọ̀kan la máa mú kíní ní ẹsẹ̀, whatever it is. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, okay. Anybody tó bá fẹ́ help yín bàbá Mohbad, anybody tó bá fẹ́ help yín, please involve your lawyer. Ẹ má jẹ́ kán fún yín ní lawyer, ẹni tó bá sọ fún yín pé tí African Television man tó jẹ́ pé òun ló fẹ́ fún yín ní lawyer, tó wá ní kẹ́ kọwọ́ bọ̀wé wípé àwọn fẹ́ ṣí foundation ní orúkọ ọmọ yín. Gbogbo ẹ̀yin ẹbí bàbá Mohbad, ọ̀rọ̀ ọ̀la ni o, kò sọ̀rọ̀ sí yín o. Let's assume that gbogbo ọ̀rọ̀ yìí ó wá jámọ́ pé wọ́n tiẹ̀ wá ṣe DNA test. Wọ́n ṣe DNA test. Ọmọ yìí ò kìí ṣe ọmọ Mohbad. Okay? Wunmi, ó ti disappoint yín, ẹ jẹ́ ká gbé dànù. Kí ẹ wá gba owó yẹn. Ẹ mọ estate, ẹ mọ nǹkan tí ó máa kàn ọmọ yín ní ọwọ́. Tó gbogbo nǹkan tí ọmọ yín, gbogbo orin ọmọ yín tó ń stream daily. Owó ńlá ni. Baba Mohbad, ẹ má yẹ kán tàn yín. It's not about gbogbo ilẹ̀ tẹ́ ń jà tán náà ń jà lé, ilẹ̀ gbèrègbè. Àwọn yẹn paper ló máa jẹ́ nígbà tí Ọlọ́run bá máa ṣe oore ẹ̀ fún yín tán. A ní ká assume pé nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ dúró lórí ẹ̀ pé ọmọ yẹn kọ́ ló bí ọmọ. Ẹ wá ṣe DNA, ọmọ yẹn kọ́. Which àwọn tó ń tì yín sìn ń tó ń dúró dè nìyẹn. Wípé tí ó bá wá ṣẹlẹ̀ tán, ṣé wọn pé wọ́n ti kí ọwọ́ ti yín bọ̀wé. Kẹ́ ṣe foundation, Mohbad African TV Foundation, DNA, or whatever name is going to be called. Because they are telling you that they are going to stand by you to win this case by providing you lawyers, by providing you all the necessary things. But please don't forget, when this proceed comes, we are going to share it. 25% comes to me, to my foundation. Or the foundation is an entity, but 25% comes to our management that help yín. Tó bá fi ọwọ́ yín sí ìwé bẹ́ẹ̀, bí ìgbà tẹ́ jẹ́ kí ọmọ yín ṣiṣẹ́ fún èèyàn jẹ ni. Bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin fúnra yín ẹ mọ̀ọ́mọ̀ ẹ kàn mú ará àta tí ò bá yín ṣe nínú ẹ̀, ẹ dẹ̀ fún, ẹ kó owó yín, ẹ kó wàhálà ìdààmú tọ́mọ yín ṣe, ìyà tó jẹ bó ṣe ná kiri délì nígbà tó wà nílé ayé ẹ̀ tí wọ́n ná, tí à ń gbọ́ tó ń kígbe, ẹ wò mí, look at me, ẹ wò bó ṣe nà mí, ẹ wò Naira Marley ló lù, Sam Larry ló ṣe bẹ̀rẹ̀ sí lù yìí, ẹ wò, wọ́n ní mo ya wèrè, wọ́n fún mi lómi mu. Daddy Mohbad, ẹ jẹ́ kó lọ lásán ni. Ẹ jẹ́ kó lọ lásán ni. Ẹ má jẹ́ kó fi búrẹ́dì kó fi kó yín lómi ọbẹ̀ lọ. Gbogbo àwọn tó ń mọ̀ tí wọ́n ń lo opportunity láti kó sí ẹ̀yin family yìí láàrin. According to the source, I read that autopsy comes out, I did not lay Wunmi and Mohbad's demise. Okay, according to the source I read, that if the autopsy comes out and did not nail Wunmi to Mohbad's demise, that a private body with Baba's consent want to go ahead and do a private autopsy. Okay, pé wọ́n ní tí àwọn ní nǹkan táwọn kà ní pé tí autopsy yẹn result bá jáde tán ní tí ó wá ní kò sọ́wọ́ Wunmi bẹ́ẹ̀ wípé wọ́n ní bàbá láwọn àti àwọn African TV wọ́n láwọn fẹ́ lọ ṣe private one.
Kábíyèsí. So that means pé gbogbo ìyà tí ọmọ yín jẹ, gbogbo omi tó ní NDLA fún òun tí ẹ jẹ́ kí àwọn ayé kí wọ́n bá yín tọpinpin ẹ̀ dáadáa. The real justice tí ẹ jẹ́ kí àwọn ayé kan bá yín tọpinpin ẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí àwọn èèyàn tó jẹ́ pé nǹkan tó máa jẹ òun gangan ló ń wá. Wọ́n bá yín tojú bọ ọ̀rọ̀ yìí. Wọ́n tì yín, wọ́n ti bàbá Mohbad títí pé wọ́n ń kọrin. I know, don't get me wrong. It can be grieving, and if that is the way to grieve, that's why I said, please don't abuse him. But there are more to this than meets the eye. Because you cannot be saying you're 100% pé, look, ọmọ yìí, ó gbọ́dọ̀ lọ ṣe DNA test ni, ẹ̀dẹ̀ ń tí bàbá Mohbad pé bàbá Mohbad gan kí ọmọ yìí tó kú, kí ọmọ wọn tó kú, wọn ò doubt ẹ̀ rí. Wọn ò doubt ẹ̀ rí, not for once. Ṣé báwọn ló sọ ọmọ yìí lórúkọ? Ṣé báwọn ló ń dúró ti ọmọ yìí? Wọ́n lè ní misunderstanding. Wọ́n lè ti jọ ní problem ara wọn lórí ọ̀rọ̀ nasty things ọjọ́ ń sọ, lórí ọ̀rọ̀ placenta, lórí whatever tó bá ní problem tó bá ní. But àwọn tó fẹ́ mọ̀ jẹ lára wọn, wọ́n wá ń yọ oríṣiríṣi narratives jáde. I was listening to Baba's story, mo lọ kà lẹ́nìí. Mo sọ pé ọ̀rọ̀ bàbá gbogbo ẹ̀ ti yí. Just like the same way tó ní ọ̀rọ̀ Wunmi náà yàtọ̀. Àwọn nǹkan mi tóun náà sọ. So mi ò ní pin ẹ̀ séyàn kankan. Bàbá ò sọ fún wa pé morgue di àwọn gbé Mohbad lọ ní alẹ́ ẹjọ́ yẹn. Wípé ó sùn morgue. Bàbá said pé àwọn ò rí bí ṣáwọn máa jẹ òkú ọmọ àwọn ni. Ṣáwọn máa jẹ òkú ọmọ àwọn ni. Kò dẹ̀ sábí amọ́ tó máa gbàdúrà pé kó máa wo òkú ọmọ ńlẹ̀. We all agreed pé, of course, Baba wouldn't have just kept the corpse there. Wọ́n ṣáà lọ sí. Not knowing pé, surely there was a morgue that this guy slept on that day. Ní alẹ́ lóògùn tán gbede Ìkòròdú. That is number one. Number two. Bàbá sọ ní èyí tí èmi wá rí. Tí wọ́n ní ẹ̀jẹ̀ tí àwọn wọnú yàrá, ẹ̀jẹ̀ kún. He didn't tell us he got to the house with Iya Mohbad. No, once upon no, right from the onset, Ọmọládé lèmi, he said it pé àwọn àti Iya Mohbad wípé wọ́n lọ dúró dè àwọn ní bus stop kan. The man said it that day. Láti first day ló ti ń sọ yẹn. He said it. Àwọn èèyàn get o. The only thing he did not tell us was that pé wọ́n ti mọ̀ látọ̀nà wípé Mohbad ti kú, pé wọ́n ti sọ fún wọn, ìyẹn ni bàbá ò sọ fún wa. Àti statement pé ikú owó ni Mohbad kú, bàbá ò sọ yẹn. Àdẹ̀mọ̀ bóòtọ́ bírọ́ ni Karibat sọ. So we are not going to dwell on that. But Baba didn't tell us on the first day. Tẹ́ bá rántí ìjọ́ kejì tó ń grant àwọn interview, you know, in a series of interview, he didn't tell us that there was a pool of blood anywhere. No. Baba would have said that. Ká ní pool of blood wà. Ṣé bá bí amọ̀ ni wọ́n? Lè débì kan, kẹ rí, kọ́ sọ pé ọ̀tá ọmọ yín kú, kẹ dẹ̀ débẹ̀, kẹ wá rí odindi bẹ́ẹ̀lì ọ̀dà ẹ̀jẹ̀ ní orí bẹ́ẹ̀dì. Ní kọ́kọ́ bèèrè pé ṣe bí ìjẹta lẹ ní ọwọ́ ọmọ yìí ti ṣiṣẹ́. Kí ló wá fa ẹ̀jẹ̀ tó pọ̀ tó yìí lórí bẹ́ẹ̀dì? Kí ló fa ẹ̀jẹ̀ tó pọ̀ tó yìí? You will ask question. Alẹ́ ẹjọ́ yẹn gangan lè ti máa béèrè question pé this is strange. Ẹni nǹkan ṣẹlẹ̀ láti jọ́ Sunday. Èní Tuesday tẹ wá pè mí pé ọmọ kú. Ni mo wá bá ẹ̀jẹ̀ tó pọ̀ tó yìí. Èní lọmọ iṣẹ́ kú. Ìjẹta lọmọ yìí ti kú ni. Kí ló dé tẹ́jẹ̀ pọ̀ tó yìí lórí bed? Baba did not say anything like that. Ṣé you understand? Gbogbo nǹkan yẹn a gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, èní tí mo wá ń ka nǹkan tí wọ́n ní bàbá Mohbad tí wá kọ wípé
wọ́n stab Mohbad ní ọrùn. Kábíyèsí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ọjọ́ àti sùn. Wípé wọ́n stab Mohbad lọ́rùn. Ta ló stab Mohbad lọ́rùn? Ta ni ó stab Mohbad lọ́rùn? Ní ọjọ́ tó ń sọ̀rọ̀ pé wọ́n kọ́ ọrùn ọmọ yín. Bóyá ìyàwó yín o àbábúrò yín ẹni tó jókòó tì yín lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ṣe interview, gbogbo ẹni tí bá ní interview yẹn lè jù sí the other number wa. The woman was saying pé church náà ti da oily. Pé church náà ti da oil sí Mohbad lọ́rùn. Wípé pastor ló ń fi olive oil. Láwọn èèyàn ń béèrè níbẹ̀ pé báwo ni olive oil tó ń fi sí lọ́rùn ló ṣe máa kan lọ́rùn. Ẹ rántí ọjọ́ àti sùn gbogbo wa. We all tá wà lórí internet. We are just moved by the fact that a young life was taken at a prime age. And tó jẹ́ kó at least tẹ́ bá gba royalty kọ́bọ̀ ò lè kàn mí ńbẹ̀. Kò lè kàn gbogbo àwọn tó ń pariwo yìí except àwọn tó ti ní kẹ́ kọwọ́ yín sí sínú ìwé. So bí pàtẹ́ pé ẹ kàn ń mú narratives oríṣiríṣi jáde. Ń tẹ́ sọ níjọ́ yẹn tí mo dẹ̀ ìdìmú náà nìyẹn pé ẹni tó jókòó sí yín lẹ́gbẹ̀ẹ́ nítorí gbogbo àwọn tó ń dúró tí wọ́n ń ṣe justice for Mohbad. Tẹ́ bá máa ṣe òótọ́ tẹ́ dẹ̀ dúró lórí pé ìyà gbọ́dọ̀ jẹ bàbá Mohbad. Of course ìyà gbọ́dọ̀ jẹ wọ́n. Ọwọ́ tó bá ṣẹ́gun sí òun ló gbọ́dọ̀ jẹ. And if you feel aggrieved about a particular person, okay, we are suspecting the wife. You can suspect somebody. But that does not mean nail the person. That is where I'm standing for. Lórí gbogbo nǹkan tẹ́yìn náà mú dání, àwọn tó mú dání ní orí ọ̀rọ̀ court. Pé Wunmi, wọ́n bí question, ó ní I don't know. Wọ́n bí elele, ó ní I don't know. And then, why can't she tell us irú oògùn tó fún ọkọ ẹ̀? Mélòó nínú wa? Mo sọ gbà tí mo lọ Nàìjíríà tí mo sick. Mo ń bí nọ́ọ̀sì, ó dùn mí omi, mo bóyá ọ̀rẹ́ mi wà lórí the other ibi tó ti máa ń wò wá. Mo ń bí nọ́ọ̀sì yẹn pé abẹ́rẹ́ wo ló fẹ́ fún mi? Nọ́ọ̀sì gan ò mọ orúkọ abẹ́rẹ́. Private hospital kò mọ orúkọ abẹ́rẹ́. Ó ní ẹ jẹ́ lọ pé doctor mi mọ orúkọ ẹ̀. Ẹ jẹ́ lọ pé doctor. Not to talk of ìyàwó, how many of us la máa ń béèrè question when it comes to medication ní Nàìjíríà bí níbí báyìí. Ibi báyìí fúnra wọn ló ti máa ń sọ fún wa. Immediately when they are administering anything to you, they will tell you what it contains. And they will ask you about the allergies, if you've got any. But over there in Nigeria, how many people, especially when it comes to àwọn quack tó wá ń tọ́jú yín nínú ilé, even private hospital gan, wọ́n ń sọ owó oògùn tó ń fún yàn. So some of those people blaming Wunmi wípé ó ṣe máa sọ pé ó mọ owó oògùn tó fún ọkọ ẹ̀. Ó ṣe máa lọ mọ owó abẹ́rẹ́ tó fún ọkọ ẹ̀. How many of us? Moreover, this is not the first time tí wọ́n ti ń lu Mohbad wá sílé. Tí wọ́n ti ń ṣèṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba kó má ṣekú ikú ní yíyá fún wa ni. Whatever that might have happened, I don't know. And I cannot vouch for Wunmi because mi kọ́ mo wà ńbẹ̀, mi ò mọ̀. But about what circumstances, okay, the police are doing their investigation. But then, there are discrepancies in what you guys are saying. If Baba could tell us, after tí ó jẹ́ pé tẹ́ bá rántí níjọ́ tí wọ́n máa interview Baba sọ wípé ìgbà táwọn débẹ̀ àwọn bá wọn ti tẹ̀ sílẹ̀ wọ́n ti gbé iyọ̀ sí lórí láti ilẹ̀ ni Baba ti sọ. So I'm just surprised that people are now bringing it out wípé Baba yẹn go mọ̀ wọ́n ti ẹ̀ bá ọmọ ẹ̀ wọ́n ti ṣe. No, the man said it that day. Wọ́n nígbà táwọn máa fi débẹ̀ wọ́n ní Mohbad ti kú. Ẹ jẹ́ kí n sọ bí Baba ṣe narrate gangan. Wọ́n náà pe àwọn, wọ́n ní ìyàwó ìyá Mohbad gan ló pe àwọn pé wọ́n ní ara ọmọ yìí ò yá o. Káwọn pàdé níbi èbúté àbí kìíní kan, àwọn dẹ̀ lọ pàdé ńbẹ̀. He said with another person. Wọ́n nígbà táwọn dẹ̀ immediately báwọn dẹ̀ ṣe kú ńbẹ̀, àwọn lọ sí báwọn ṣe wà lọ́nà, wọ́n pe àwọn wípé káwọn padà pé ara ẹ̀ ti yá. Wọ́n lára fún àwọn.
gẹ́gẹ́ bí àgbàlagbà ìgbà yẹn lèmi wá fi sọ pé of course àgbàlagbà ni wọ́n náà wọ́n fúnra náà pé àwọn lára ọmọ mi ti yá nísinsìnyí ní máa débẹ̀ làwọn wá fi sọ fún ìyàwó àwọn àtẹnitàwọn jọ lọ pé no ẹ jẹ́ àdébẹ̀. That has been debunked by Karimat. Bóyá òótọ́ bóyá arọ́ ni Karimat ń pa àwa mọ̀ o. Wọ́n ní bí bàbá kẹ́kọ̀ọ́ tí bàbá sọ fáwa nìyẹn. But Karimat said pé lóòótọ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́jọ́ ń bọ̀ pẹ̀lú that bàbá Mohbad, ìyá Mohbad àti àbúrò màmá tòun tó jẹ́ aunt Wunmi. Lọ́nà tó ti ń bọ̀ ni wọ́n ti lórí ni ìyá yẹn ti pe òun because àwọn ti mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Àwọn dẹ̀ lahùn fún aunt wọn pé Mohbad ti kú o. Immediately làwọn dẹ̀ tú ìyá yẹn náà wọ́n ní ìyá yẹn náà lè hold ẹ̀ ó tú ọfọ̀ yẹn fún ìyá àti bàbá lọ́nà. Wọ́n ní immediately before then wọ́n nígbà tó lára ọmọ ti yá wọ́n ní ìyá bàbá gan turn back ó fẹ́ máa turn back. Ìyá náà tẹ̀lé ọkọ ẹ̀ ṣẹ̀wọ̀n kan náà ti ń lá píopío wọn ara wọn mi ò mọ̀. So wọ́n náà fẹ́ tẹ̀lé wọn ara wọn. Àbúrò màmá Mohbad tóun ti mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí wọ́n lára ọmọ òyá wọ́n ní ó ti wá yá èyí méjì dé fẹ́ máa padà ìwọ náà wá fẹ́ tẹ̀lé wọ́n ní báwo méjèèjì ṣe padà nìyẹn. On the way before they got to their house ni wọ́n ti túfọ̀ fún bàbá Mohbad àti ìyá Mohbad pé ọmọ yín ti kú o. Immediately according to Karimat pé bàbá Mohbad dẹ̀ dáhùn pé ikú owó ló pa Mohbad. Now bàbá Mohbad did not tell us wípé àwọn gbọ́ nǹkan kan. According to ọ̀rọ̀ wọn tó yìí kọ sí tí mo yìí kàlẹ́ ní he is still standing by the fact that he got to know when he got to that place. Nígbà tí wọ́n máa sọ̀rọ̀ ńgbà yẹn náà wọ́n nígbà táwọn dé máa débẹ̀ táwọn wọnú ilé àwọn ti bẹ́ẹ̀ rò bí 100 ọ̀rọ̀ wọn ò change lórí yẹn. Wọ́n dárúkọ àwọn tó wà ńbẹ̀ wọ́n náà ti embalm Mohbad in traditional way. Wọ́n ti gbé iyọ̀ sí wọ́n ti fi kinní sí nímú wọ́n ti ṣe. Wọ́n ní àwọn fẹsẹ̀ já àwọn jábọ́lẹ̀ àwọn bẹ̀rẹ̀ sí sunkún àwọn lọ sí yàrá táwọn ti lọ before then àwọn ti kọ́kọ́ lọ sí yàrá yẹn lọ wò àwọn ò rí Mohbad ńbẹ̀. Bàbá did not tell us pé àwọn ò rí ẹ̀jẹ̀. Bàbá did not tell us pé àwọn ò rí ẹ̀jẹ̀ kan níbẹ̀. Ká nígbà yẹn ni bàbá ti raise voice wọn wípé ẹ̀yin abiyamọ ẹ gbà mí. I don't trust what Wunmi told because wọ́n dáwọn bí wọ́n wípé wọ́n sọ pé abẹ́rẹ́ tó fún lórí àtì. Bàbá told us as at that time. Now tí bàbá bá wá jẹ́ kí gbogbo ayé mọ̀ ní period yẹn pé nígbà táwọn dé yàrá àwọn bá ẹ̀jẹ̀ we will all not be talking this way. Narratives are changed as at that time. Because ṣé bá rántí pé ní gbogbo ìgbà yẹn Sam Larry àti Naira Marley ni gbogbo wa la ràn yín mọ́. Bóyá àbá máa ronú sí side yẹn. Olúwakẹ́mi yes àbúrò yẹn náà sọ later nìyẹn náà ṣe wàá sọ fún wa. Okay. Gbogbo yẹn lọ bàbá ò bá wa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní period yẹn. Until tó tún wá change narrative fún wa ń sìn. Nítorí kíni? Then kí ló dé tí bàbá Mohbad gbà kí àwọn Iyabo Òjó and cohorts kí wọ́n go ahead láti máa lọ plan burial arrangement kó máa ṣe burial arrangement. Why the sudden change of that? Is there something that we don't know? Because now wọ́n ti jẹ́ kó yé wa wípé wọ́n gun bàbá Mohbad ní wọ́n gun Wunmi ni. Wunmi wọ́n ní Wunmi ló gun ọkọ ẹ̀. Mo mọ̀ pé ní alẹ́ ọjọ́ yẹn Olúwakẹ́mi Ìdòwú said but Wunmi affirmed the blood too but not as much as Baba claimed. That's what we are saying. Wunmi said it's just a stain which Adura still sleeps on that particular bed. Tí stain wà. Pé tó wá pé stain tó jẹ́ pé ẹ̀jẹ̀ tó pọ̀ ni ṣé Adura yìí máa sùn lórí ẹ̀. So can get it right now. Mbuladeno mi de po ọ̀tá mi de po nu díẹ̀. Ṣé ti gbàgbé ti kó bá ta mi o. Oh God. Ẹni kan máa lọ ṣe preparation burial lọ. But nígbà tó dé ọ̀nà ńsìn
tó di pé ìjà ti wà láàrin ẹ̀yin àti àwọn Wunmi tí gbomitoro ọ̀rọ̀ wọ́n ní àdúrà ò lè sọ̀rọ̀ ní kinní. Immediately change plans, burial arrangements. Kí n tó go ahead, Daddy Mohbad, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yín, mo fi tẹ́ máa jẹ́ lọ́la bẹ̀ yín, mo fi àwọn ọmọ tó kù tó máa jẹ́ àjẹmọ́nú yín bẹ̀ yín, mo fi gbogbo àwọn ọmọ tó yẹ pé àwọn ló máa ṣe fún yín jẹ bẹ̀ yín, lágbára Ọlọ́run máa tọ́jú yín. Ẹ jọ̀ọ́, let the arrangement that has been put in place, let it go ahead. If you're saying they shouldn't bury him now, bravo. If you want a comprehensive autopsy, bravo, sir. It's your right to ask for it. It's your right to wait for real justice if that is what you want. Tó pé nǹkan tẹ́ fẹ́ gangan, kò yé yín, right yín ni láti béèrè. Kò sẹ́ni tí ò fẹ́ mọ̀ pé gbogbo, even all Nigerians wants to know the truth about Mohbad's death. So nobody should rush to bury him. No. And I don't think the committee are thinking of rushing to bury Mohbad. All they were asking for, bóyá kò yé yín bàbá, tí wọ́n béèrè fún ni wípé Nigerian government kí ló ṣẹlẹ̀ now, Nigerian police kí ló ṣẹlẹ̀ now. Ṣé bẹ́ẹ̀ sọ fún wa ní pé ní pé fún wa ní autopsy results ni. Ẹ jẹ́ ká lọ sí ọmọ yìí now. Tó bá ti ready, we want to know ikú tó pa. Because tí wọ́n bá fún wa ní fake, tí wọ́n ti lọ sí, ṣé mọ̀ pé kò ní ṣe é tún lọ wú mọ́. Tí ẹ bá, contest ti nǹkan tó fún yín, autopsy results tó fún yín pé no, we don't believe in what you're telling us. Ṣàbá tún lọ wú ni, bóyá torí ẹ̀ lẹ ṣe ní, you want to wait. That is fine, sir. But ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. Ẹ má jẹ́ kí àwọn tó ń fi ìjà tó ń score points kan bà ọjọ́ ọ̀la yín jẹ́. Let them give this boy befitting burial at the right time. Ṣé rí àwọn African television tí ó bá jẹ́ pé lóòótọ́ náà fẹ́ ṣe yín lóore, tí wọ́n fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ yín, kò ń ṣe pé kán kọ nǹkan sílẹ̀ pé kán ní kẹ́ tọwọ́ bọ̀wé nítorí pé wọ́n fẹ́ lo vulnerability yín. And for African television, sir, if you are there and you want to cheat this family because you're using their vulnerability as at this time, God sees your heart. No matter nǹkan téèyàn bá ṣe, ọmọ tó kú yìí, ọmọ 26 years, tẹ́yìn gan bí ni nínú ni sir. Tí ẹ̀dẹ̀ gbàdúrà kí ọmọ yín ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ. Because no matter what, ṣé ní nísìn, ẹ ti ṣe divide and rule sáwọn bàbá Mohbad àtàwọn family wọn. Because this same African man, no, ó lọ ń pe Wunmi, ó lọ ń disturb Wunmi, ó ń pe kó wá ṣe DNA test. You are not even their family. All this narrative of DNA test came because you people were just looking for this. But anyway, you might have a reason for Baba Wunmi to decide, Baba Mohbad to decide, okay, I want to gbà sí yín lẹ́nu pé kó lọ ṣe autopsy, kó lọ ṣe DNA. A jẹ́ pé ó ní reason. Reason wọn kéré. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jáde nísìn ni pé wọ́n ní Wunmi náà ń sùn kiri, Wunmi bẹ́lẹ̀ sùn, Wunmi bá tọ̀hún sùn. So àwọn fẹ́ tiẹ̀ mọ̀ pé ṣọ́mọ àwọn ni. Orí adé bẹ́ẹ̀ ni we still have. Do you understand? Pé àwọn fẹ́ mọ̀ ṣé ọmọ àwọn ni. Wọ́n ní right láti béèrè. Òótọ́ ni. But ẹ jọ̀ọ́, mo fi gbogbo ohun tí ó máa dùn mọ́ yín nínú, mo fi bẹ̀ yín. They said one prophetess said, a prophetess was on TikTok, came out, I don't know what day, it came out to say Mohbad came to her that if they rebury him, he's going to fight his own battle and killing all the people involved in his death. Maybe that, that's, I don't believe in all those ones. Sherry plant tí wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò affect anything tí ẹ̀yin àti Baba African TV tí wọ́n fẹ́ ṣe. Orí adé, I'll tell you, you can inbox me, please. Kò disturb gbogbo anything tí African television man and his committee
kò yé yín kò gbọ́dọ̀ disturb wọn at all. You are welcome, Abiola. Stop saying, mommy me. Kò gbọ́dọ̀ disturb wọn at all. Let them go ahead with their plans. That is with ṣé mo ko ní kálukú ló ti ní iṣẹ́ tó fẹ́ ṣe ńsìn. Àwọn Iyabo Ojo ti ní plan tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú committee tẹ́tí yàn sílẹ̀ pé tó ti tí a jẹ́ pé àwọn celebrities tí wọ́n ti dá owó fún ọmọ mohbad lọ́tọ̀. Mo tún gbọ́ nǹkan wọ́n ní àwọn kan tún sọ pé kẹgbà òkè ní kọ́ fún yín lókù ọmọ yín kẹ lọ sí orí ilẹ̀ yẹn kẹ wá kọ́ nǹkan kan sórí ẹ̀. Bàbá mohbad ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn. Ọgbọ́n àti jẹ ni gbogbo wọn ń wá, ọgbọ́n àti jẹ ni gbogbo wọn ń wá. Tí ó jẹ́ pé wọ́n ti ṣe foundation tó ṣe fún ọmọ tí yín ọmọ yín yẹn Liam yẹn, ẹ jẹ́ káwọn Iyabo Ojo máa ṣe tiwọn, kò sí ètò kan bàbá African television bẹ̀. Kó sí tó ti rà fún ọmọ tó ti rà fún mohbad tó ti sọ pé òun ló fẹ́ fi sin, because ibi tó bá sin sí ẹ̀yin náà lè máa authorize wọn at your own time. They have no right to go behind you and pick the cops. Wọn tó bẹ́ẹ̀. Mi ò dẹ̀ rò pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Àwọn kò kígbe fún Nigerian government, Nigerian police nípa èwo ń wèrè gan. Dẹ̀ dá wa lóhùn. N tó ṣe gangan nìyẹn. Wọ́n ṣe tàbí amọ́. Mi ò dẹ̀ rò pé ní problem pẹ̀lú wọn for a long time. Kí àwọn distractors yìí tó dé. I've seen very educated ones that are standing by you. They must have their reasons. They must have looked at the cases, especially the lawyers, the solicitors, the attorneys. I've heard about a lot of them even in America and all that. Gbogbo àwọn tó dúró tì yín yẹn, bóyá àwọn náà ti wò dáadáa. But ṣé ẹ jẹ́ kó mọ̀ pé bàbá yìí ti tọwọ́ yín bọ 25% of proceeds from your son's estate. And tí ò bá yín tán, and tí ò bá yín tán, ó fẹ́ gba 25%. Àwọn tó fẹ́ fún ọmọ yín ní befitting burial, wọn ò gba kọ́bọ̀ o. Wọn ò ní kẹ́ mú igbá wá, wọn ò ní kẹ́ má wò wá o. Kò tiẹ̀ sí nǹkan kan tó lè fà. Bí ṣe wá gbọ́, mọ́mì yìí, mi ò mọ̀ wọ́n o. Wọ́n ní ẹ̀gbọ́n bàbá mohbad ni wọ́n. Mi mọ̀ bóyá ẹ̀yin abiyamọ ti gbọ́. N tó mú mi wá fẹ́ play màmá yìí ni wípé mama is an educated woman, and I beg mama, ẹ jọ̀ọ́ mọ́mì, àwọn ọmọ tí yín náà ní forí gbé tí ò ń ṣe tiwọn. Ẹ jọ̀ọ́, èmi ń bẹ̀ yín ni o, èmi ò wá bú yín o. Ṣó ti yé yín mà? Mo kàn fẹ́ kẹ́ wò in another form. Mi ò gbé ẹ ti mọ̀ pé èmi ò ṣe pé àwọn mi kọ́ ló pa ọkọ ẹ̀, òun ló pa mi ò mọ̀ torí mi mọ̀ tẹ́ rí. Mo rí mọ́mì yìí tán jẹ́ abiyamọ. Bí ọ̀rọ̀ ṣe dùn wọ́n tó, wọ́n ní ẹ̀gbọ́n bàbá mohbad ni wọ́n. Ẹ jọ̀ọ́ èèyàn. Lórí ti bẹ́rí àyẹn lè ní sọ o. Ní nǹkan tó sọ ń bì báyìí. Not about Wunmi. Now let's listen. Kí ló ṣẹlẹ̀ náà? Lórí ọ̀rọ̀ ti bẹ́rí àní o. Okay, we dà pé kíní yẹn ni máa disconnect ẹ kó lórí ilé. Ó wà lórí ilé tẹ́lẹ̀ ni, sorry. Wọ́n jẹ́ ń yọ kó lórí síbí. Gbogbo àwọn tó fẹ́ fi ọ̀rọ̀ mohbad tí wọ́n fẹ́ fi dájàlẹ̀ láàrin family nítorí n tó fẹ́ jẹ, ó kù wọ́n kọ lọ́rùn ọba. Ó kù wọ́n kọjọ́ àti sùn. Because ẹ lè fi ọ̀rọ̀ ọmọ kékeré, ọmọ tẹ́lẹ̀ bí nínú kẹ́ fi jẹun. Kò dáa, Ọlọ́run ò fẹ́. Tẹ́lẹ̀ṣọ́ lẹ́tún victimize ẹni ẹlẹ́ni tẹ́ ní kò ní ìsinmi. Ẹ tún ṣe tẹ́ ẹ tún lẹ́ lọ gbé ọmọ ẹ lọ sí lẹ́yìn bàbá ọlọ́mọ. Kí ni wàhálà tó bá yín ná ẹ̀yin Nigerians? What is your problem, Nigerians?
What is your problem? Àní wọ́n sọ pé tó bá lé ní tàn bàbá ni wọ́n máa ń dẹ̀yìn ni. Kí ló dé ẹ sì fi ọkùnrin yìí sílẹ̀? Ẹ fọmọ ẹ̀ sílẹ̀. Ẹ ti pa Mohbad, ó sì tún Ọlọ́run fẹ́ justice. Ọlọ́run ò tí ì sin ọmọ sìn, Ọlọ́run fẹ́ justice. Kí ni wàhálà tó délé bá yín? Tẹ́ṣà ní dandan àfi kẹ́ ẹ lọ sin ọmọ yẹn. Torí pé àṣírí yín ti fẹ́ tú. Àṣírí bẹ́ẹ̀ ṣe gún ọmọ ọlọ́mọ lọ́bẹ pa sínú yàrá. Àṣírí yín ti fẹ́ tú. Ẹ wá dandan ẹ lọ sí. Tẹ́ ẹ bá gbé tẹ́ ẹ lọ sí gbogbo àwọn ọmọ tẹ́ bí lẹ máa sí. Lórúkọ Jésù, ẹjọ́ mú mi. Bóyá bàbá Mohbad sọ fún yín tẹ́lẹ̀, bóyá èdè follow story yẹn tẹ́lẹ̀ mà. Initially, wọ́n jọ agree wípé kí àwọn people, àwọn celebrities yìí kàn lọ bá wọn sin Mohbad ni. So tí bàbá Mohbad bá change wípé no, don't do it again. Bóyá wọn bá pe àwọn people yẹn àṣẹ Ọlọ́run wípé kàn yọwọ́ totally pé àwọn ò fẹ́ kàn dá sí mọ́. Bóyá wọn ò bá pè wọ́n, bó mi ò mọ̀ bóyá ó pè wọ́n torí jẹ́rìí ayé òun lè jẹ́rìí àlìkìyámọ̀, so mi ò wá mọ̀. But ṣe rí mi pé ẹ̀yin ò mọ̀. Then tí èyí tẹ́ sọ pé wọ́n gun pamọ́ nínú ilé yẹn, àìtí lè confirm. Torí jẹ́ pé bóyá pé wọ́n gun pa lóòótọ́, bàbá Mohbad rí òkú ọmọ wọn ní ọjọ́ tán débẹ̀. Wọ́n bá dó wọn náà ti wọṣọ fún. Nígbà táwọn èèyàn bi wọ́n pé ní pé wọ́n náà gun ọmọ yìí pa, ṣé ẹ̀yin ò wò ó ni? Wọ́n ní wọ́n ti wọṣọ fún. Ọrùn tó náà ti gun, the same ọrùn, òun níyàwó yín ti sọ pé pásítọ̀ ló fi oil sí tí ọrùn yẹn fi ṣẹ́. Olórí Tèmilolúwa ẹni tó ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀gbọ́n bàbá Mohbad Amẹ́ríkà ló wà. So àwọn sìn wọ́n bínú nígbà tó gbọ́ wípé bàbá Mohbad sọ pé ẹ fi ọmọ mi sílẹ̀, ẹ má lọ sin ọmọ mi, ẹ fi ọmọ mi sílẹ̀. So nǹkan tó bí mọ́mì nínú yẹn. Orí àpáta ayérayé tí ṣe Jésù Kristi olùgbàlà, òun ni mo dúró lé ní òwúrọ̀ yìí. Orí àpáta ayérayé tí ṣe Jésù ni mo dúró lé ní òwúrọ̀ yìí. Tí ẹ bá fọ̀sọ̀ ọmọ ọlọ́mọ lọ gbé lẹ́yìn bàbá ẹ̀, àwọn ọmọ tẹ́ bí lẹ lọ gbé sí yẹn. Gbogbo ọmọ tẹ́ bí lẹ máa sunkún lórí wọn. Kí ló dé tẹ́ ní ìkà nínú báyìí torí Ọlọ́run? Bàbá ọmọ náà wò tí ì sin ọmọ òun. Ọlọ́run wò tí ì sin ọmọ òun. Ọlọ́run fẹ́ justice. He needed justice. We need justice for Mohbad. We need justice. Kí ló dé tẹ́ nǹkan ju tẹ́ fẹ́ lọ bẹ́rì ẹ̀? Èyí rọ́bọ̀rọ́bọ̀ yẹn á tún ṣe tán sí ọ ní spirit Mohbad ń wọ́rí òun ó ní kán jẹ́ kán lọ sí olórí bú abiyagba. For Mama Mohbad, mommy bóyá ṣe rí nǹkan tí mo sọ lórí ti mommy nsìn. Bóyá mommy ò mọ̀ pé wọ́n jọ arrange tẹ́lẹ̀ ni pé kó máa lọ sin. But àwọn tó ń béèrè pé àwọn fẹ́ lọ sin ìyẹn táwọn Tonto Dike, àwọn ń béèrè justice ni pé wọ́n fẹ́ mọ nǹkan tí autopsy result ti sọ. Káwọn tó lè lọ sí. Àwọn náà ò lè lọ sí láì gba autopsy result, wọn ò bí wọn rí. Then fún Mama Mohbad. Ìyá Mohbad. N tó yẹ èmi náà lẹ́nu nígbà tí mo gbọ́ tí màmá ń ké tí wọ́n sunkún pé spirit ọmọ àwọn ò sùn. Spirit ọmọ àwọn ò sùn. Ó yà mí lẹ́nu because nígbà tí àwọn Nigerians gan yìí ń kígbe pé àwọn fẹ́ justice fọmọ yín, Mama Mohbad gangan ló ń béèrè pé kán lọ sin ọmọ àwọn. Ṣé ti understand, mommy? Not even those ones. Me, why more if they are working in conjunction together and in conjunction, no, I don't know. But tó béèrè tí gbogbo wa ń rí ní títì yìí sì ni ìyá Mohbad. The only thing those ones the artists were asking the autopsy result so that they'll be able to give him a befitting burial. But mommy bínú sí wọn gan ni. Ẹ má bínú mommy. Ẹ̀yin náà ní fọwọ́ yín gbá àwọn ọmọ yín sìn. Gbogbo wa lórí péjì àní fọwọ́ gbọ́mọ sí lórúkọ Jésù. Ni mo bá wí yẹn, abiyagba rádaràda ríboríbo. Orírobo bí àfákànyìn ẹ̀kọ́. Ìyá Mohbad náà bú yẹn. Ó lọ sí spirit ẹ̀ máa wọ́rí ẹ̀ pa ni ìyá Mohbad. Tó bá jẹ́ pé ó ti mọ gbogbo ọtí àṣírí bí Mohbad bó ṣe pa sínú yàrá. Àṣírí ẹ̀ ti tú sí ẹ lọ́wọ́ ọmọ gbogbo ẹ̀ ṣùgbọ́n ò sọ̀rọ̀. Ó pàdé pọ̀ mọ́ Wunmi, ó pàdé pọ̀ mọ́ ìyàwó Mohbad. Torí tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n ìyá Mohbad. Torí àtẹnujẹ tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n. Wọ́n pa ẹ́ lọ́mọ
kábíyèsí. ọmọ ológo ọmọ tọ́lọ́run ti yàn tó máa gbé ìjà kúrò lára ẹ wọ́n pàdánù mọ́ ẹ lọ́wọ́ ó tún pàdí pọ̀ mọ́ wọn ó pàdí ó ṣàkìdí bọnú. Kọ́là ẹjẹ àgbè. Hello ma. Hello ma. Hello ma, go ahead. Ẹ má bínú pé mo wọn kan. Bàbá mohbad náà ti fẹ́ pé kán bá òun fẹ́ sin ọmọ òun tẹ́lẹ̀. Ó ti tọ́ ní third day service. Bàbá mohbad sẹ́ẹ̀dì wípé kán jẹ́ kọ́mọ òun lọ sinmi. Kékeré làwọn èèyàn ṣe ń rí kákàkiri. Bàbá mohbad ti sọ rí lórí interview kan tó ṣe. Ẹ bá go to bí a second one ni àbí third one. Bàbá mohbad ti sọ tó lóun máa lọ pé commissioner of police. Bàbá mohbad sẹ́ẹ̀dì ẹjẹ́ máa ṣe ṣó yín lọ. Bàbá mohbad kọ́kọ́ ló kọ́kọ́ sọ. Nígbà táwọn Bukky Jesse ṣẹ̀ṣẹ̀ kú gbọ́ láàrin tó fẹ́ yọ̀ Iyabo fún òpin àwọn ni wọ́n ń gbà bọ̀dé ló ṣe ń ṣe ohun tó ń ṣe yẹn. Bàbá mohbad said it pé kóun fẹ́ sin ọmọ òun tẹ́lẹ̀ pé kán jẹ́ káwọn lọ sí. Bàbá mohbad ti sọ rí ẹ lọ́wọ́ nínú àwọn interview ẹ̀ ni. God bless you. So kọ́lá wa sọ pé bàbá mohbad náà ti ń béèrè fún pé àwọn fẹ́ sin ọmọ àwọn tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ àwọn tí wọ́n bá wọn dá sí ṣe pé àwọn náà ti ní àwọn committee tí wọ́n ń sìn. So committee ti wá yàtọ̀ ó ti pín sọ́tọ̀ọ̀tọ̀. Hello ma. Hello ma. Hello ma. Hello ma. Yes ma. Yes ma. Ẹ kálẹ́ ma. Yes. Hold on ma. Hold on. Kí lẹ wí ma. Kí lẹ wí ma. Mo ní ṣé kò possible kan fi àwọn people sílẹ̀ pẹ̀lú mohbad yìí. Torí ó kàn wà notice every day. I'm getting tired of this story. I think èmi mọ̀ pé there are group of people behind this thing. Tó ń ṣiṣẹ́ iṣẹ́ ń gbọ́ mi. Hold on ma. Ẹ jẹ́ ká àwọn tó sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ tán. Okay. Ẹ̀yin máa sọ̀rọ̀ lọ. Hold on. Ṣé èèyàn kan wà lórí line number. Ẹ̀yin máa sọ̀rọ̀ lọ ma. Okay. Mo ní ṣé kò possible kan fún àwọn people ilẹ̀ pẹ̀lú mohbad. Àánú Wùmí yẹn nìkan ló kàn ṣe mí. Ẹ mọ nǹkan tó dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí. Wùmí yẹn ọmọ kékeré ni. Ẹ fi Wùmí ṣèranulẹ̀ kò ṣèranulẹ̀. Ọmọ ọdún mélòó ni Wùmí tó ń pariwo? Wùmí is just 24 years old. Àgbà wa búra béèwé òṣì ẹ rí. Ọjọ́ wo lọ tọrọ ẹ̀ tó ń pariwo ẹni? Èmi ò mọ Wùmí rí, mi ò mọ mohbad rí. Mi ò mọ any one of them. Ọjọ́ wo lọ fẹ́ Wùmí? Ọdún wo lọ fẹ́ Wùmí? So ẹ wá fẹ́ bó bá ṣe jẹ́ pé mohbad ló dé ìsájì mi yìí tí mohbad tẹ̀ tí fòrùka sí Wùmí lọ́wọ́ ṣé Wùmí ò lè ní boyfriend mi? Àfi tí gbogbo wa bá máa tanra wa gbogbo àwọn tó ń ṣépè yẹn àyàfi tí wọn bá ní tó bá ṣèwé rí tó bá lọ́mọ tó jẹ́ sex girl yìí ọmọ ọdún mélòó ni tá à ń pariwo nítorí pọ́dẹ̀ rí ọmọ yẹn lọ́mọdé ni ká ní wọ́n ń dín pẹ̀lẹ́ni tó lé ní 40 gbogbo ṣíìtì á ti mú fún wọn lé á ti fi wọn sáyé ara olúkálùkù àti dúró sáyé ara ẹ. Okay, máa jẹ́ kẹ́. legally or not legally tó bá ti fẹ́yàn customer tó bá ti fẹ́yàn traditionally ó ti wà legally. Bẹ́ẹ̀ni ma. kí ló ń sọ tá a sọ tán kọ́ lọ gbókùn wọn fún wọn kọ́ lọ jẹ́ tó bá máa jẹ́. All right ma. Ẹ ṣe ẹ kẹ́lẹ́ mi sọ̀rọ̀. I'm just concerned about this girl because she's just so small. Ọmọ kékeré ni. Okay ma. Èmi ò dọ̀ láìkí báwọn èèyàn Wùmí tó ṣe ń mu. Èmi ò mọ̀ lú táwọn èèyàn ti wá o. Èmi ò mọ̀ bó ṣe ń mu. Mi ò láìkí ọwọ́ tó ṣe fi mu rárá. Bí ilẹ̀ Nàìjíríà ò náà táwọn ará Nàìjíríà sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ gbogbo yóò kọ́ anybody. Ó dàbí pé kí n mọ girl yìí gọ̀gọ̀ délédélé kí jẹ́ ẹ̀yìn rẹ̀. Yèyé Kúdí náà wá máa dáhùn yèyé. Ẹ má sọ̀rọ̀ anybody ndí ẹ má worry. Everybody with their own opinion on their platform. Ẹ jọ̀ọ́ ma. Ẹ má sọ̀rọ̀ anybody ndí. All right ma. Hello ma. Hello ma. Good evening ma. Yes ma. Good evening ma. You see this mohbad case and the recent development is making me to be sick. You understand? Yes, I don't know mohbad. I don't know Wunmi. I don't know them from anywhere. But you can see the handwriting on the wall. This is the same Baba that buried his son
within 24 hours of the day that he died. This Baba today is sitting down accusing a very young girl of killing her husband just because he wants to lay hands to the boy's royalty. Because of that, he's denying, he wants to disinherit the grandson. You see, at the end of the day, this Baba will end up in shame. Because, you see, people are saying somebody is pushing him. Baba, Ononika, he has his own. As may God not let us see bad things. Hello? Go on, ma. May God not let us see bad things. Amen. Let's assume mohbad doesn't have anything. Will Baba be dragging this matter like this? Okay. If not for Iyabo and Tonto Dike, will there be would they exhume mohbad's body? For where? If not those two ladies that came up and started shouting, they were the reason the whole Nigerians stood up. But this Baba has distracted the whole thing. Kinky, you two can call in and make your own opinion known. Everybody to their own opinion. The case to me is as good as dead because there's a distraction already. Baba is saying what is not. Why will wunmi get married this year, have a baby this year, and kill her husband? Why would she do that? And even at the point of death, how much was mohbad worth? That the girl will kill her husband at 24. That Baba, and you see that woman that is cursing, that all those curses go back to her and her fourth generation. No, mommy, don't worry. She's cursing. Don't worry. She's cursing a young girl. That how mohbad's brother was there. Mohbad's friends were there. How with your wife? How? How did she kill her husband? This Baba just want to throw as much death as he can on his daughter-in-law. Just to call her a bad name. Not recognizing that there is a child. He has finished to, you see, him and mohbad, they are finished for life. Because the only thing that is connecting them is that child that is denying because of money. He is looking for money that he and his other children and his wife will eat. That same stepmother was the one sitting with him singing. How funny can they be? A 26-year-old child died. You went to dye your hair. You are carrying 3 phones. You have a PA. You want to on top of your 26-year-old. You see, God is a very merciful God. He's a merciful God. God is a very merciful God. If not, that Baba would have been struck. In fact, thunder would have finished him by now. Thank you so much, ma. Thank you very much, ma. God bless you. While listening to mommy's voice notes, I just said, let me read what Wunmi wrote out today. Mohbad's wife clears the hair. Everything Baba, Dad has been saying about me are lies. I decided not to grant interviews because I'm messed up mentally and I need to take care of my baby. This is Wunmi speaking. And this is the same thing Iyabo. Wọ́n ní Wunmi ti fẹ́ ọ̀tá ẹ̀ ti fẹ́ ya wèrè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Èmi sọ alábíamọ lèmi. Bóyá òun ló ṣe, bóyá òun kọ́ ló ṣe. That's not the question now. Ìyẹn wà fún court láti cross-examine. But this is the girl talking to you, Nigerians. That this is not what you think. You understand? That this is not what you think. She's communicating to you that all Baba has been talking about her are lies. That she has been mentally messed up. Anything can... You see, cyberbullying is something that you don't understand. The way people are attacking her or attacking Baba Mohbad. You remember when Baba Mohbad first buried his son? Be everybody shaking, baby. Baba Mohbad go. That is what social media does.
because ibi tẹ́nu dé ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo èèyàn ti sọ pé òun ló pọkọ ẹ̀, òun ló pọkọ ẹ̀. Kò lè jáde, wọ́n lẹ́rù ń bà. Because bó ṣe wà yẹn kò sí nǹkan kan. Since she's mentally messed up, means all she said about Baba Mohbad is not true too. Okay, Oluwakemi Ajala, you believe that, okay, let's go ahead and hear her out. I am messed up mentally and I need to take care of my baby. Baba's aim is for me to be jailed so that everything that belongs to my son will be given to him. He has been calling Adura, that's Mo's brother, to lie against me at the coroner court. I have every proof. That was the reason Adura has refused to go to him. Ejoma, eje ki sáré ka kíní tán, ejoma, hold on ma. Eje nka tán. So that I tún ní court lo no. Ejoma, eje ki nka kíní tán ma. Ṣé ma, ejoma. She said, I have every proof. That was why Adura has refused to go to him. Baba said he saw some clothes filled with blood when he came to our house after my husband passed away. That was a blatant lie. He has also called my mother-in-law that she should lie against me in court, that she saw clothes that are filled with blood. He also influenced my mother-in-law's sister to say she saw blood in the house. I'm not a weak woman. I have so many things I can reveal about Baba, but I decided to keep mute because of my son, Liam. If I start spilling secrets, people will know who Baba really is. But my son will one day grow up to read about them. If not for Mohbad's demise, nobody knew he had a wife or a son. I'm a very private person. Baba told the media that Mohbad once said he wanted to throw Liam in the river. This never happened. Mohbad loved Liam so much, even more than me, his mom. Baba and I used to be very close. In fact, he was the one that said I must get pregnant for his son. He took me to mountains and prayer houses. He used to buy me different food, fruits and vegetables. He was my best friend. But the major reason why he's fighting me today is because of the money people contributed for Liam. Now, mommy that called, you can call. Wunmi jẹ́ ká mọ̀ wípé òun àti baba Mohbad ò ní problem. Ó ní gbogbo ohun tí baba Mohbad ń kọ sí òun, ó ní irọ́ ni. Ó lóun ò bá ti jáde wá bá gbogbo èèyàn ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n bí ìgbà tó pé ojú òun, orí òun ti fẹ́ yí pẹ̀lú gbogbo irọ́ tí baba pa mọ́ òun. Ó ní baba pa irọ́, ó tún pe àdúrà kó pa irọ́ mọ́ òun pé àwọn orí pé ẹ̀jẹ̀ kí àdúrà parọ́ mọ́ òun. Ó ní tí baba fẹ́ ni pé kí wọ́n ti òun mọ́lé kí wọ́n lè jogún ọmọ tóun bí fún Mohbad. That's gbogbo ogún tó wà nílẹ̀, which includes his royalty, which is part of what I said, alleged new, where Baba African television knows what is coming in for Mohbad after the case ends. If peradventure this child does not belong to Mohbad and they fight it in courts and they don't give her anything or give him anything, bóyá àwọn làwọn máa kó owó yẹn, because wọ́n lówó tí ń wọ billions according to alleged new. That's with that money now, táwọn bá ti gbà, wọ́n á lè gba 25% lórí ẹ̀. Hello ma or sir. Hello caller. Yes ma. Ẹ kálẹ́ ma. There's nothing like peradventure. Yeah, it is certain that Owo ma wọlé. Okay. It is certain that the royalty is running into billions. Ṣé èyí tó ṣì wà lọ́wọ́ náírà tí ò tí release? Àbí èyí tí wọ́n generate lẹ́yìn ìgbà tí ọmọ yẹn kú? You understand? Yes, ma'am. So,
African TV capitalize on the gullibility of Baba Mohbad and the greed. Baba Mohbad is a greedy person. I am not sorry to say. Yes, ma'am. Baba Mohbad is a very greedy person. A very greedy person. On a normal day, Yorùbá ní pé tí ògiri ò bá lanu, alangba ò lè wọbẹ̀. Yes, even the Bible says a kingdom that divides against itself shall never stand. Bẹ́ẹ̀ni. Wọ́n ní àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́n. Àsìbálélé káti ẹ̀ ní pé gbogbo àwọn nǹkan yìí ṣẹlẹ̀. It's something tí bàbá yìí lè ṣe in another way. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nísìnyí, ìyá tó ń ṣépè láti Amẹ́ríkà. Ogun èpè ò kì í ṣi ni mú. Ogun ló máa ń ṣi ni mú. Why is she just coming out now? Tọ́nà òun ẹ̀gbọ́n bàbá Mohbad. Why is she coming out now? After how many months? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Kí ni wọ́n ṣe láàrin fámìlì wọn láti lè kọ́ọ̀bù bàbá Mohbad? Kí ni wọ́n ṣe láti lè kọ́ọ̀bù wọn? Kí ló dé? Why all this? Ṣọ́ fẹ́ pa ṣé nígbà tọmọ yẹn bá ṣé tọmọ tọ́ta ọmọ yẹn bá kú kí ni géènì wọn? I just want to say something to Wunmi. Ó ti ṣe kinní gan. Ó ti kọjá nígbà tó gun yẹn le, nígbà tí kinní yẹn le gan. Èyí tó kú ọ̀pọ̀ mọ́. She should just hang in there. She should hang in there. Kò nídìí láti bọ́ síta wá mọ́. No. Kò nídìí ẹ̀ mọ́. Because gbogbo nǹkan tó, there is no new thing tí wọ́n ń sọ fún nísìn. Wọ́n ti sọ oríṣiríṣi, òun ló pa. Every day ni new narratives, every day. How on earth? Ẹ jọ̀ọ́, ṣé nọ́ọ̀sì tí ó lọ fún Mohbad lábẹ́rẹ́ kò rí pé wọ́n gún lọ́rùn? Ṣé kò rí àpá gígún? Àwọn kan sọ pé wọ́n gún lọ́rùn. Ìgbà tí Bukky Jesse máa sọ, ibi gbáyà ni ó ń sọ, ó ní aṣọ tó wọ̀, ó ní ibì kan wú níbẹ̀. Kí ló wà ńbẹ̀? Ṣé wọ́n de bandage mọ́ ni? Because people are so stupid. Tí èèyàn bá gbé ọ̀rọ̀ wá fún yín, wọn kì í gbélé. Ṣé àwọn èèyàn ò ní ọpọlọ ni? Àǹtí Àjọkẹ́ filala, àǹtí Àjọkẹ́ dé. Filala, àǹtí Àjọkẹ́ dé. Filala, oníkálukú wa máa gbà. Kò sẹ́ni tó máa wò pa fìlà máa kọ́ bírèdì mà ló wà lórí wọn. They don't verify. They don't think, okay, how is it possible? Tí èèyàn bá kú, tí wọ́n ní wọ́n gún lọ́rùn, ẹ jọ̀ọ́ ṣé kò ní sí àpá níbẹ̀? Ṣé kò ní sí ẹ̀jẹ̀ níbẹ̀? I put the number to call there. That's the number. +44 7474 778239. That's the number. Just go like on you now. said, nígbà tí wọ́n sọ̀rọ̀, nígbà tí ọmọ yẹn kú, tí wọ́n blame wọn pé wọ́n ṣẹ́ ọrùn ẹ̀. That woman náà mọ̀ bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni pé ó ní pé wọ́n anoint ẹ̀. Ó ní àwọn pásọ̀ tí wọ́n bí tó ti anoint ẹ̀, ó sleep mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ni. That was what she said. That was what she said. Àwọn tó lọ ṣe autopsy. Tó bá rí pé wọ́n gun, wọ́n máa rí ibi tí wọ́n ti gun náà. Nọ́ọ̀sì tó wá fún wọn lábẹ́rẹ́, ṣé nọ́ọ̀sì ó give account pé òun rí àbí ṣé nọ́ọ̀sì náà máa tún bá wọn cover ẹ̀ ni? Ṣé nọ́ọ̀sì ò ní sọ fún wọn pé òun rí àpá ọ̀bẹ, wọ́n ti gun lọ́bẹ? And what will be the rationale? Wípé Wùnmí àti ọkọ ẹ̀ jà, Wùnmí wá gún ọkọ ẹ̀ lọ́bẹ. Ẹ jọ̀ọ́, níbo ló ti enjoy ọkọ ẹ̀ dé? Owó wo lọkọ ẹ̀ sí? So okay, àwọn èèyàn, okay, agreed. We are not making case for Wùnmí. Wùnmí ló pa. Okay, what is the reason tó fi pa ọkọ ẹ̀? Kò sẹ́ni kankan tó lè sọ fún wa báyìí pé reason báyìí ló ṣe pa. Tí wọ́n bá ṣáà máa pààyàn, á ṣáà ní reason tó fi pa. Now, bàbá ń sọ sí pé òun fẹ́ justice. Tó bá jẹ́ pé a ti go with nǹkan tí bàbá ṣe tó ti sin ọmọ yẹn ní ọjọ́ kejì.
ṣé bàbá ò mọ̀ pé òun máa béèrè justice nígbà yẹn? Bàbá ò mọ̀ pé òun máa béèrè justice nígbà yẹn. And èyí tó wá ń sọ nísìnyí, like I said, these people, they know what they are doing. They are intentional. They know. Like I told you yesterday, category by category ni wọ́n. Ó dàbí àwọn tó ń sáré relay ni. Ìwọ máa sá dé bíbá, ẹlòmíì máa gba baton lọ́wọ́ ẹ̀, ó máa sá dé bíbá. Ẹ máa rí pé very dark man, ó ti reduce nínú ọ̀rọ̀ ẹ̀ nísìnyí. Lórí ọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ yìí, ẹ máa rí pé Kẹ́mi. Wọ́n ní Kẹ́mi tún sọ nǹkan kan láàárọ̀ yìí. Wọ́n ní ìyẹn náà tún sọ nǹkan kan láàmì tí ẹ rí. Àǹtí mi Kẹ́mi, ọkàn yín ò lè balẹ̀, mo sọ fún yín, ọkàn yín ò lè balẹ̀, àǹtí mi Kẹ́mi. Kò síta mọ́ bíi ti tẹ́lẹ̀, oníkálukú wọn, the same people ni gbogbo wọn ṣiṣẹ́ fún. The same people ni gbogbo wọn ṣiṣẹ́ fún. But àwọn tó tún dẹ́rù wọ́n dẹ̀ ti mọ̀ wípé wọ́n ti mọ bó ṣe ń rò bí Nàìjíríà ṣe rí, wọ́n ti mọ ọpọlọ tó wà lórí àwọn ará Nàìjà. So àwọn tó túbọ̀ bá wọn jẹ́ kí àyè gbà wọ́n ní gbogbo àwọn numpty dumpties tó pera wọn ní bloggers. Àwọn tó ní torí pé wọ́n ra ring light tí wọ́n ò ní nǹkan kan upstairs. Tí wọ́n bọ́ síta láàárọ̀ lọ́sàn-án nítorí monetization. Àwọn náà tún jẹ́ kí gbogbo kìíní kó lè work according to báwọn people yìí ṣe plan ẹ̀. They are very intentional. They know what they are doing. Ẹ jọ̀ọ́, so Wunmi máa pa ọkọ ẹ̀. Àdúrà tó jẹ́ àbúrò Mohbad á wá support Wunmi láti pa ẹ̀gbọ́n ẹ̀. Ìyá Mohbad náà á wá support ẹ̀. Are people not sitting down? Ṣé àwọn wọn ò rí pé ọ̀rọ̀ yẹn gan rùn létí wọn ni? Ṣé wọn ò rí pé ọ̀rọ̀ yẹn rùn létí wọn? I need láti sọ fún. I was saying to people pé ìyá Mohbad náà lè máa ṣe interview bí bàbá Mohbad ṣe ń ṣe interview. Òun náà lè máa sọ̀rọ̀. Ṣé òun náà ní nǹkan tó máa sọ ni? So ẹ ti máa mọ̀ ọ́ ìwà tó ní kálukú wọ́n lè fi ní ìwà. Oníkálukú at least bí a bá lè sọ 100%, a máa lè sọ 50-60% of ìwà gbogbo wọn. Ìwà bàbá Mohbad especially. Ìwà bàbá Mohbad ibi tó ti bẹ̀rẹ̀ ìgbà tó kọ́kọ́ kú ọ̀rọ̀ lórí ìwé ilẹ̀ tí wọ́n forúkọ Mohbad Liam sí òun nìkan ni bàbá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí. Bẹ́ẹ̀ ni. Later ni bàbá náà wá realize pé there is one royalty níbì kan. Later ló rí pé owó tí wọ́n ń dá ìyẹn ló túbọ̀ wá ń jẹ́ kí ó máa túbọ̀ wá máa hámà. Á wá bọ́ síta lẹ́ni ọ̀tọ̀ nìkan tó máa sọ. Á bọ́ síta lọ́la ọ̀tọ̀ nìkan tó máa sọ. Bàbá yìí ò sọ fún wa wípé àti ìyá Mohbad àtòun àti ìyá Wunmi àwọn lọ sọ́dọ̀ ìyá Naira Marley náà. Wọ́n sọ yẹn fún wa. Wọ́n sọ yẹn fún wa náà. Ọ̀rọ̀ ẹ má gbé wọ́n kọ́ just like wọ́n kọ́ bàbá yẹn wọ́n dẹ̀ máa kọ́ wọ́n dẹ̀ máa tì wọ́n wọná. Kò dẹ́ ṣe pé bàbá ò á pè yín padà. jẹ́ ni ò jẹ́ kí bàbá gbọ́n. Náà látìgbà tí wọ́n ti sọ̀rọ̀ Bukky Jesse náà ló jẹ́ ká mọ̀. Orí ó ṣe ní ṣò gbangba ni. Kò sí ẹnìkan kó analyse ọ̀rọ̀ yẹn. 25%. African TV ó ti sign 25%. Nobody talks about it. Ẹ máa rí wípé ó ká mà nìyẹn lára. And nǹkan tí wọ́n fẹ́ ṣe ìgbà tẹ́ sọ pé peradventure nǹkan tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ manipulate DNA result. Òun ni bàbá yẹn ṣe sọ pé ọ̀dọ́ ti tòun ni kí Wunmi ti wá ṣe DNA result test. They are wọ́n ti ready wọ́n ti gbé everything kalẹ̀. Even tí Wunmi bá lọ ṣe ní ibòmíì wọ́n máa tó tí ò bá ṣe result tí wọ́n fẹ́ wọ́n máa attack ẹ̀. Ipe ni àwọn ò gbà. Èyí tí Bukky dùn èyí tó tún sọ lánàá tó tún gbé jáde lánàá wọ́n ti ń kí bàbá congratulations good news one of the girls in Mohbad band ó lóyún fún Mohbad. Mo ṣe èdè kò pẹ́ tí mo dé láti ibi iṣẹ́ náà ni mo sọ ní wọ́n ti sọ yẹn báyìí wọ́n ti congratulate bàbá. ẹ má sì jẹ́ kó bọ́ síta ẹ má sì jẹ́ kó bá Wunmi lè pa spiritually wọ́n ti àwọn Bukky Jesse ló gbé yẹn mo rò ṣe mọ̀ pé ó ti ní wọ́n ti bóyá àwọn yẹn àwọn the girl to ẹ jẹ́ kí gẹ̀ yẹn pè wọ́n ní báńdì Mohbad ní gẹ̀ yẹn wà ó ti lóyún fún Mohbad dẹ̀ sọ pé kó keep a secret wọ́n ti gbé yẹn síta ń sìn
So Baba Tini grandson want to believe Baba Tini. So all these are manipulations. All these are they are intentional. So one was okay, yes, you are. So one need listen, they need to do DNA. One need the DNA, but let me listen. So one was okay, any year gongo, the true song. So one was kilo gbogbo nǹkan tá ń sọ yìí kò tó yẹ pé ẹlòmíì lè sùn gan kó má jí mọ́. I swear to God. Ẹlòmíì lè sùn gan kó má jí mọ́ kí là ń bá ká ẹni tó ṣiṣẹ́ owó ẹ̀ tó sweat yẹn òun dà ní ọmọ kékeré. Ní ọmọ kékeré ẹ ṣáà gbọ́ lórí TikTok wọ́n ti ń fún wọn ní fóònù iṣẹ́ kí ni wọ́n ṣe tó ń ra fóònù fún wọn. Iṣẹ́ kí ni wọ́n ṣe tó ń ra fóònù fún wọn. Wọ́n invest come on. Yes, exactly. Come on, change narratives every day. Exactly. Ó yọ ọmọ àjọ ní kí bàbá Mohbad lajú sílẹ̀ kí wọ́n tún máa ṣépè wípé ọ̀tá àdúrà máa kú. Tí bàbá yóò dẹ̀ bọ́ síta pé ẹ má ṣépè fún ọmọ òun. Ọmọ mi. Bàbá náà dẹ̀ ń sọ wípé òun ò bá sọ̀rọ̀ òun ò ní nọ́mbà ẹ̀ lórí fóònù òun. Lásìkò tí Mohbad ti kú òun ò bá sọ̀rọ̀ òun ò pé òun ò tiẹ̀ ní nọ́mbà ẹ̀. That was what he said. Lèèyàn kan wá sọ pé no ṣé kì í ṣọmọ yín ni àwọn ní third born òun ni. Can you imagine? That is how stupid people are. Nígbà tí ẹni tẹ́lẹ̀ ń gbèjà ẹ tún gbàdúrà pé kọ́mọ ẹ̀ kú. Okay, Khadijat Vivian, you can call in. You can call in. Okay. Now, I saw a post. Nítorí pé Karimo ń sọ̀rọ̀, ó support àbúrò ẹ̀. Now, ẹ wá sọ pé ẹ lọ report ẹ̀. Kí wọ́n lè gba nursing license ẹ̀ lọ́wọ́ ẹ̀. That is how wicked people are. That is how wicked people are. But èmi kàn mọ̀ nǹkan kan ni. Nǹkan tó ní kálukú bá ṣe. Every little contribution, be it comments, be it ọ̀rọ̀ ẹnu, be it nǹkan tó jẹ́ òtútù, every little contribution that it's in a negative way, kò sẹ́ni tó máa lọ tí ò ní jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀. But I said something nígbà míì, ó lè má wá jẹ́ ẹni yẹn gan, kó jẹ́ pé ọmọ wọn ló máa jẹ́. Oníkálukú wà very very careful. Tonto Dike tó bọ́ síta tó sọ̀rọ̀ kò sẹ́ni kankan tó ní àwọn fẹ́ lọ gbé òkú Mohbad àwọn fẹ́ lọ sí. They were just asking. Gold Victoria, which number are you calling? Gold Victoria, I pinned the number down. You can call the number. Did I not? For them to come out. Lórí Facebook yìí ni àwọn kan ti sọ wípé gbogbo owó tí wọ́n raise láti lọ fi fún Mohbad níbi fitting burial yẹn they shouldn't use it. They should carry Mohbad back sí gbèrígbè kó wá kó owó yẹn fún bàbá yẹn kó fi kọ́ ṣọ́ọ̀ṣì sórí ilẹ̀ yẹn. And you see people thinking kí ló dé. Anyway, ẹ jẹ́ kí n fi ẹ jẹ́ n follow me ní channel. All right ma, ẹ ṣé gan ma. Ẹ bá kọ nọ́mbà yẹn. Okay, dá pé nìyẹn ló ṣe. Hello ma. Hello, good evening. Good evening ma. Yeah, my name is Victoria. Yes ma, Anyways, okay. Yeah, thank you for the show. Yes ma. Wow, very very funny because and it's really sad. Sad, that's the word. Very sad. Never lost a platform away, it's difficult to understand how people reason. Especially concerning this case. It's really opening my eyes to a lot of things that all the people you see walking on the streets, most of them are not normal. They are not normal. And my only advice, if Wunmi is hearing this, in fact, if I can't pay money, time, I would have looked for a way to reach out to them. They should go and do the DNA. In the first place, there's nothing to DNA. It's got nothing to do with DNA. You killed your child or your child died from negligence, whatever it is, we don't even know. You went to bury him. They told you to brought him out of the whatever, gone to do autopsy. You are still waiting for the results. You've done 101 interviews. You've said it in your interview that, believe that case closed. Close the case in Fúnra wọn.
Then after that, you're now coming out severally, talking about how, and then even saying that your son, you don't have his number. The boy can't talk to him because he's ashamed. The boy is ashamed. We don't even know the cause of the death. Your grandchild. So now, that's his mohbad's only child. We don't care if somebody is pregnant for him or not. We don't know. Because these people that are working, they know what they are doing. And they've tried to scatter everybody except people that have that can reason and think. Of course. And it's so disappointing. People like Yeye Kudi, please, madam, Ejo, everybody with their own opinion, please. Ejo, yeah, that's what I'm saying. But the problem I have is they don't need to abuse the girl. They don't need to curse her out. That, you see, that's what I say. It depends on the, like, I've never seen her cursing the girl anyway, but I don't know if anybody curses her on a program. I don't know. But the problem is, already they've nailed the girl onto the case. Like, oh, she's the one that killed him. Why did they do this? Why didn't she call? In the kitchen, but on for la bere. Mi ò tiẹ̀ gbọ́ bóyá kí àwọn èèyàn máa sọ pé kí ló dé tí ò dúró tọkọ ẹ̀ nígbà tó ń fún lábẹ́rẹ́. Èèyàn mélòó ló ń dúró tọkọ nígbà tó ń fún God Almighty. Normal life, no live. Irú ẹ̀ máa ṣẹlẹ̀. Yes. Then the girl will say something, they'll come and... You remember there was a video where Very Dark Man was saying, even if they do DNA and they bring the result... I won't believe, we won't take it. Yes, he said it. He said it. Come on, take it. Then that says it all about the case. There's a higher power. There's a higher power. And it's so difficult in Nigeria too. So that's the lot of social media. That's really clear. Thank you, ma. Thank you so much, ma. Thank you. Thank you very much for your platform. All right, ma. Thank you, ma. For all checking pay, because you're constantly pay what pay, but story mommy watan book in the show one fair play in one. I'm really honestly I've been destabilized because I'm just wondering, how did we get here? How did we get here? We started from justice for Mohbad, the efforts of those people that stood for the truth. Hello, ma. Yes, ma. Kò ń ṣe ijó wọn Ọlọ́run bá mọ́ mi wọ́n lo vulnerability bàbá yìí ni I swear wọ́n lo vulnerability bàbá yẹn dẹ̀ jẹ́ kán lò yín wọ́n dẹ̀ fẹ́ gbowó iṣẹ́ tọ́mọ yín ṣe bàbá Mohbad iṣẹ́ tọ́mọ yín ṣe èèyàn kan fẹ́ gba 25% gbogbo ẹ̀yin tí ẹ dúró ti bàbá Mohbad tẹ́ jẹ́ pé you are working with him please get into this all of you doing shows for bàbá Mohbad in support of bàbá Mohbad look into this. In the first place, bàbá ìgbọ́n ló ṣe kúkọ ọmọ ẹ̀ níbi tó ti ta ọmọ ẹ̀ síta fáwọn èèyàn ọmọ mi ò ṣe fún mi kò fún mi lówó kò fún mi nígbà kò fún mi ní àwo ọfà ti wà lára Mohbad abẹ́rẹ́ tó fún ló pa ló pa ló jẹ́ we can't even determine anything yet until. ọfà ni wọ́n ti pa sáyé ti pẹ́ nípa ká máa rojọ́ ọmọ ẹni òun ló rojọ́ ọmọ ẹ̀ síta fáwọn èèyàn tó pa ó rojọ́ ọmọ ẹ̀ síta ni. Ó ṣe lára ó fẹ́ ló òkè ọmọ kún sí wọ́n ṣe ọtọ́ sí mọ̀ ní wọ́tọ́ sí for past 2 months ẹ̀rẹ́ fòpọ̀ ọmọ ìrárí ṣé ó dá kẹ́ni pé ẹ ṣì ń retí DNA fọwọ́ gbogbo àwọn tó ń kàn bọ́ sórí social media tó ń sọ̀rọ̀ ẹni mélòó ni wọ́n ṣe nǹkan orí ẹ̀ nínú wọn ẹni mélòó ni wọ́n ṣe dáwọ́ ìgbẹ́ ẹ̀gbọ́n tó fi bí ẹni mélòó ọtún jàdá gba iṣu wọn gba kínní ó ṣe introduction ẹtún ní kò tí ì jẹ́ legal wife ẹni mélòó nínú wa ló jẹ́ legal wife ẹni mélòó ni wọ́n ṣe nǹkan orí yẹ táwa bọ́ sórí social media tá a sọ̀rọ̀ Mohbad táwa fi cruise ọmọ kékeré ta ló gbàdúrà kó òun fojú sunkún ọmọ tó wọ́n fòkú ẹ̀ ráre lọ hospital tó wọ́n fòkú ẹ̀ ráre wọ́n jẹ́ kọ́mọ yìí kó lọ sinmi kí la fẹ́ gbà nínú DNA ọ̀nà DNA bàbá yóò jáde òun kọrin tí o fẹ́ máa forí yẹn pa owó ni àbí o fẹ́ fi ṣe kíni òun kọrin ebi ò rí irú gbogbo rádaràda tí wọ́n ṣe they should stop it and let this boy go arrest tí wọ́n bá ní pé wọ́n ṣe
justice for Mohbad náà àwọn èèyàn yìí wọn tún ní belief náà pé it's true ìpè báyìí ni they will continue blame Wunmi báwo ló ṣe máa ní bóun fẹ́ pa ọkọ òun ní àràdé nígbà tí Wunmi àti Mohbad tí wọ́n jẹyà ta ló rí wọn ta ló mọ̀ wọ́n. You should stop all this rubbish. Let this boy go and rest. Ọlọ́run ti kádàrá pé bí ìrìn àjò yẹn ṣe fẹ́ rí yín àánú ìyanu abiyamọ ló kàn ṣe mí kò sẹ́ni tó gbàdúrà pé kóun bímọ kọ́ mọ̀ òun kú but ó ti délẹ̀ they should stop all this rubbish on social media kì í ṣe gbogbo nǹkan tó bá ń pè bàbá Mohbad sí lórí social media ló yẹ kó máa listen sí because these people are making their own money. But kò tí yé bàbá yẹn pọ́n fún òun sí. wọ́n fọwọ́ pawó wọ́n fi bàbá oníbàbá pawó. ìwọ náà one grant interview every day. Does that make sense? Ibo kí bàbá yẹn kó àwọn àgbàlagbà kan dìde sí àwọn family wọn kan dìde sí wọn kan pò wọn jókòó this is family matter this is not a social media something matter. Ẹ ṣe mà. wọ́n ṣe DNA Mohbad ti gba accept ọmọ yìí kọ́ máa ṣe nǹkan tí split ọmọ yìí tó máa fi fìyà jẹ wọ́n lọ́jọ́ ọ̀la. Because ó ti gba ọmọ yìí àti ọmọ òun ni ó ṣe némì fún. So kọ́ má jẹ́ kí spirit ẹ̀ kó tún wá padà jẹ wọ́n níyà wọ́n ṣe justice for Mohbad wọn náà tí Mohbad máa jà fúnra rẹ̀ ẹ jẹ́ kí wọ́n sin. Mohbad máa jà fúnra rẹ̀ ó máa fight fúnra rẹ̀ they should let this boy go and rest. Wọ́n jẹ́ kó lọ sinmi wọ́n jẹ́ kó ti fi ẹnu pa sí ayé kò ṣe fún mi kò kówó fún mi kò ṣe gbá fún mi so information wá sọ̀rọ̀ bàbẹ́ the first day tí bàbá ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tó ń sin ọmọ ẹ̀ pé ṣùgbọ́n Mohbad wá sọ́dọ̀ òun béèrè owó lọ́wọ́ ẹ̀ kò fún un but the following day ọ̀rẹ́ ẹ̀ kan sọ fún un pé bàbá bíbẹ́ ẹ̀ béèrè owó lọ́wọ́ ọmọ yín lánàá kò fún un ó fẹ́ nìkan ní 1 million lánàá from there you know that the information gbogbo ọmọ yẹn ṣe ń ṣe nǹkan bẹ́ẹ̀ náà fún bàbá ní information ìbínú yẹn ni bàbá fi lọ sin ọmọ ló ní kan lọ sí gbogbo nǹkan tọmọ yẹn ṣe fún yẹn wọ́n fún bàbá ní information gbogbo owó tó bó ṣe ń ṣe wọ́n fún bàbá ní information inú bàbá ò dẹ̀ dùn sí because bàbá wọn bisabisa ilẹ̀ láti ẹ wò ó mà ẹ kú ètò ọlọ́run àfún gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò nípa tiwa jẹ́ àmì o Jésù àmì Jésù àmì Jésù ẹ ṣé gọmà ẹ ṣé mà ẹ ṣé mà. The number to call is you can call +44 7466 257385. Ẹ dẹ̀ lè pè the second one yẹn náà. So +44 7466 257385. Mo pin ẹ̀ mi mo reason tí kò show pé mo pin ẹ̀. Oh God, kí ni ilé máa mess up báyìí. Ká máa gbọ́ kíní màmá yẹn lọ kí n tó continue analysis mi because I'm just touched a little bit because I feel Baba Mohbad is being used unfortunately and I pray that gbogbo ẹ̀yin tẹ́ kàwé all of you that you are working for Baba Mohbad or in his favor at least that you reason along with him because you feel that you know there are more to Wunmi but please look into that or 25%. Hello caller. Hello ma. Hello ma. Ekale ma. Yes ma. Àmín ma. Hello Aunty Asabi. Hello ma. A wà lórí èèyàn kan wà lórí line nísìn ṣé kẹ́ má pè padà àbí kí n pè yín padà immediately kẹ́yìn náà contribute. Okay. No, go on. Ẹ̀yin ma sọ̀rọ̀ yín lọ mọ́. Okay. So, àní fi rú ẹ̀gbá lágbára Ọlọ́run. Àmín mà. Ṣé rí ọ̀rọ̀ Mohbad tó wà lẹ́yìn? Bàbá Mohbad ọ̀gàn lẹni tó fa ilé ìtọ́jú wọn ọ̀rọ̀ yìí. Mo kàn wá wo òye bí àwọn ọmọ Nàìjíríà bó ṣe máa ń gbé ọ̀rọ̀. Mo notice pé tán bá dá Nàìjíríà sí ní lọ́nà sí 100%. 99% àwọn ọmọ Nàìjíríà ọpọlọ wọn kú gan. I'm not sorry to say this because now ní number 1 bàbá yìí ní ìgbà tó kọ́kọ́ jáde ó ní òun lọ yá lápò láti fi san owó láti máa fi tọ́jú Mohbad pé ìyá ẹ̀ tí àwọn èèyàn jáde wọ́n ní ìyá ẹ̀ ti fi sílẹ̀ láti ọmọ ọdún ìgbà kan àwọn kan ní ọmọ ọdún 4 ìgbà kan àwọn kan ní ọmọ ọdún 10 náà bàbá yẹn jáde pé òun yá lápò òun ṣe gbá òun ṣàwo òun fi tọ́jú ọmọ number 1 ẹ̀tọ́ bàbá ni láti tọ́jú ọmọ ẹ̀tọ́ ẹ̀ ní láti tọ́jú ọmọ kò need láti wá máa campaign fún gbogbo àgbáyé láti wá máa seek sympathy pé òun tọ́jú òun yá lápò òun ṣe kinní tí gbogbo wa bá ní ká máa jáde ká máa sọ bá ṣe tọ́jú àwọn ọmọ wa ilẹ̀ máa kún
èmi tí mo jẹ́ obìnrin ọmọ 4 ló wà láyà mi. Tó bá jẹ́ pé bàbá wọn jẹ́ èèyàn kan tó responsible, mo ready láti kó wọn sílẹ̀ láti kí n lè face life mi torí it's not easy for a obìnrin láti pé kóbìnrin máa dá nìkan tọ́jú ọmọ. Mo máa yá ilé ìyálé kò dẹ̀ ní dọ̀la kí n sọ pé kí àwọn ọmọ yẹn because I'm a Christian, I'm a God-fearing woman. Ó máa tọ́jú bàbá wọn. Bẹ́ẹ̀ ni mà, there was a time ìgbà tèmi àti ọkọ mi jà, mo mọ̀ pé kò sẹ́ni tó mọ̀ mí ní orí Facebook pé kò ìgbà tèmi àtọkọ mi jà mà after bí 6 months tí mo kúrò lé ó sick. Ṣóyè yín sìn sickness yẹn ó ti ń ṣe kó tó di pé mo kúrò lé ìgbà tí mo fẹ́ kúrò lé ó wà lọ́spítù kò rówó mú sílẹ̀ èmi dẹ̀ ṣe business wọ́n ní láti pè mí lọ́spítù yẹn mo ní láti lọ síbẹ̀ nígbà tí àwọn doctors wọn ò dá lóhùn mọ́ mo ní láti ìgbà tí wọn ò dá lóhùn náà ti refine ìgbà tó di pé ó ti fẹ́ yíwọ́ ni mo sáré rọ̀ṣẹ̀ lọ sí private hospital tí mo kó part of owó operation yẹn sílẹ̀ ńgbà yẹn mà. Ókè mo ní ìsínlẹ̀ ẹ̀mọ́ mo ti kúrò ká má tí wàá sọ pé ìgbà tí àwọn ọmọ ẹ̀ bá dàgbà tán bá bẹ̀rẹ̀ sí ṣoríire màá wá ní kó má fún bàbá wọn lóúnjẹ. So gbogbo àwọn tí wọ́n sunkún gbogbo àwọn tó ń sunkún wọn pé ó tọ́jú ọmọ ẹ̀ ìyá Mohbad ò ní right lórí ọmọ ẹ̀ gbogbo wọn pátápátá in fact mi ìfẹ́ fi ẹnu mi sòdì ọ̀rọ̀ sí anybody ma. Now ìyá Mohbad yẹn ṣì jẹ́ anybody mọ nǹkan tí ojú ẹ̀ rí lọ́dọ̀ bàbá Mohbad kó tó fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀. Wúmà yẹn ní tóun bá ní kóun sọ̀rọ̀ mo rí pé wúmà yẹn ní ìbẹ̀rù Ọlọ́run ẹni tó ti súnmọ́ Ọlọ́run ni tó ní ìbẹ̀rù Ọlọ́run. Wúmà yẹn ò fẹ́ sọ̀rọ̀ wúmà yẹn ní òun ní a lot láti sọ ó ní tóun bá ní kóun sọ̀rọ̀ ó ní bòun ò fẹ́ sọ̀rọ̀ nítorí pé nǹkan ìbànújẹ́ ló dé bá òun. Ó ní àwọn èèyàn fẹ́ máa wá grant òun ní interview ó ní bòun lòun sá pé òun ò ready láti sọ anything. And now you as a man ọkùnrin tó ń hùwà bíi bàbá Mohbad yẹn mà ọkùnrin tó ń hùwà bíi ẹ ti máa mọrú èèyàn tó jẹ́ tí ìyàwó ẹ̀ fi lè fi sílẹ̀ ẹ ti máa mọrú èèyàn tó jẹ́ tí ìyàwó fi lè fi sílẹ̀ ẹ dẹ̀ máa ti rí pé irú má okay now nígbà tí ìyàwó kúrò lọ́dọ̀ ẹ̀ ó possible kó jẹ́ pé máa yẹn ni ò gbà kó wá yọjú wo àwọn ọmọ ẹ̀ nígbà tó ti gbóbìnrin míì sílé ọkùnrin míì so wicked débi pé tóbìnrin bá ti kún lé wọn tó bá padà wá sílé wọn lè yọ àdá sí pé kí ló wá ṣe. Mo ní ọ̀rẹ́ kan gbà yẹn tó àtọ ọkọ ẹ̀ ò sí tó bá fẹ́ lọ rí àwọn ìgbà tí ó kó àwọn ọmọ ẹ̀ tí ò ságbára fún ó ní láti ká àwọn ọmọ yẹn sọ́dọ̀ bàbá wọn ní òun lè máa fún lówó pé kó dá àwọn ọmọ padà fóun àwọn ọmọ ẹ̀ wà lóde tó bá fẹ́ rí àwọn ọmọ ẹ̀ mà ó máa gbà tẹ̀yìn ó máa lọ dó síbi ilé kẹrin ó máa wá rányàn kan lọ bá òun pé àwọn ọmọ yẹn wá. So ó ṣẹ̀ máa tọ́ ikọ̀ tó bá fẹ́ fún àwọn ọmọ yẹn ó máa fún wọn ǹjẹ́ wọ́n mọ̀ bóyá ìyá Mohbad náà ń ṣerú ẹ̀. Dẹ̀tí èèyàn kan bá ti jáde àwọn ọmọ Nàìjíríà 99% àwọn ọmọ Nàìjíríà akúrí ni wọ́n tí èèyàn kan bá ti jáde tó bá ti sọ̀rọ̀ á gbọ́ ẹjọ́ ẹnu ẹnìkan dá àgbà òṣìkà ni most especially ìlàjì àwọn tó pera wọn ní bloggers yìí mà ìlàjì àwọn tó pera wọn ní blog èmi ò gbélé ọkọ lọ́dún 5 rí débi tó máa mọ ìyà tó wà nílé ọkọ ṣọ́rọ̀ mi yé yín mà. So bàbá Mohbad ló kọ́ọ̀sì gbogbo wàhálà yìí láti bẹ̀rẹ̀. Okay now wọ́n ó pèrè ní wòlíì àbí pásítọ̀ ló pèrè wàá máa ẹ̀mí Ọlọ́run ò sí lára ẹ̀ tó bá jẹ́ pé a mọ̀ wípé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ Ọlọ́run wa ní agbára bó síbẹ̀síbẹ̀ tẹ́mi mímọ́ bá jọba nínú ìjọ ẹ̀ a máa rí ẹ̀mí Ọlọ́run ẹ̀mí olófòfó ni ẹ̀mí mímọ́ yẹn máa ta wọ́n lólobó wọ́n lè sapá bọ̀ bí kí nǹkan yẹn má gbọ̀n mọ́ gẹ́gẹ́ bí ìjọ tí wọ́n ń lọ kérúbù bọ́ngbà tẹ́ pọ́n bá ti fi gbogbo obìnrin tó wà nínú church tó ti bà wọ́n tététété tó ti bá gbogbo wọn sùn imagine pé bàbá máa gbé obìnrin lọ sí ilé ọmọ ẹ̀ àwọn kan dẹ̀ mi ò fẹ́ dárúkọ anybody lórí platform. Yes ma ṣe gan ma. àwọn kan dẹ̀ sọ pé nǹkan tí bàbá yẹn ń ṣe wípé ó right ẹ̀ rí pé akúrí ni àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí Karimot ṣe sọ gbogbo ẹnikẹ́ni tó ń gba monetization lórí ọ̀rọ̀ Mohbad lọ́nà àìtọ́ ọmọ wọn máa pín ìpín nínú ẹ̀. They are all wicked people. Yes ma. So bàbá Mohbad ma ló kọ́ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Náà ní day one tọmọ ẹ kú
oníkan lọ sin ọmọ ẹ̀ ìyàwó ọmọ ẹ̀ ló ń sọ pé kán má sin day one tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ní Kàrímọ́ gan ti ń sọ̀rọ̀ tó ní ọjọ́ kejì tán sin Mohbad ní lady yẹn ti jáde nígbà tán ní pé ọ̀yà òun ló rán ìyá ìyàwó ẹ̀ lọ London òun àwọn ìyá ìyàwó ẹ̀ náà ṣoògùn sí tán ń gbowó lọ́wọ́ ẹ̀ ní lady yẹn ṣe jáde láti wá prevent family wọn pé kán má lè ba àwọn lórúkọ jẹ́. bẹ́ẹ̀ ni ló fi sọ̀rọ̀ síta. bẹ́ẹ̀ ni mà ó tó bá mọ́ mà tó bá ní kó sọ ọ̀rọ̀ ṣé ń gbọ́ mi ọ̀rọ̀ ẹ jẹ́ kí autopsy jáde mà ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ nǹkan tí drug gan ti damage nínú bọ́ọ̀dì ọmọ yẹn ò kì í ṣe kékeré mà. ọmọ tí wọ́n sọ pé ó ti ní BP tán ló ní high blood tán ló ní high blood pressure yẹ́ ẹ̀gán confam ẹ̀ wọ́n ló ní high blood pressure. now ìgbà tí Karimot sọ̀rọ̀ tó bá ní káwọn bàbá pípù yìí ò fẹ́ sọ̀rọ̀ mọ́ torí wọ́n tún máa sọ̀kò pa wọ́n tó bá ní kán sọ̀rọ̀ ọ̀rọ̀ wà nílẹ̀ tán fẹ́ sọ mà. even though ẹ wo Naira Marley gbà tí bàbá àti ìyá Mohbad tán lọ sílé Naira Marley ní láti máa sọ fún bàbá Mohbad àti ìyá ẹ̀ pé ọmọ wọn ti ní loss of memory wọ́n ní kò rántí password ẹ̀ gan mọ́ Naira Marley ní àwọn ní láti lọ flash fóònù ẹ̀ pé kò rántí lyrics ẹ̀ gan pé kò rántí mọ́. Not that I'm supporting Naira Marley ma. Yeah, I do get you. You're just. Bàbá àti ìyá yẹn wà ń bẹ̀ nígbà tí Naira Marley sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn mà. Ṣóyẹ yín náà ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ wá jáde ó wá sọ díẹ̀ lára irú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ wá sọ wípé ó ṣe máa sọ bẹ́ẹ̀ pé ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ló ń sọ fún ìyàwó ẹ̀ pé kó lọ sí Yaba pé kì í ṣe gbogbo àwọn tó bá ti ya wèrè ló máa ń lọ Yaba pé so tó bá ní ẹlòmíì lè ní memory loss bẹ́ẹ̀ ni mà. pé wọ́n máa see to it now Wùmí wá sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé ẹ̀yìn ẹ̀gbọ́n wa ló sọ fún un pé Mohbad wá sọ fún pé àwọn ò ní lè lọ torí celebrity náà fi para wọn. Ṣé ta ni ò bá jẹ́ máníjà Mohbad tí ò bá jẹ́ bàbá yẹn kó máa tẹ̀lé ọmọ ẹ̀ kiri mà. You call yourself a pastor. Èmi ò rí pastor lára ẹ̀ débi pé wọ́n á nítorí iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe. Wọ́n revelation ọmọ ẹ̀ mo believe pé ńgbà tíyàwó ẹ̀ gbọ́ revelation ọmọ yẹn láti baby mà bàbá yẹn náà máa gbọ́ sí. Ìwọ àti bàbá ẹ kàn ń blame àwọn èèyàn kàn ń blame ìyá yẹn nìkan ni. Bàbá náà kò sí nǹkan tíyàwó gbọ́ tí ò ní délé sọ fún ọkọ ẹ̀ gbà mo mà rí aládùúrà kan lénìí ó mà sọ fún wa pé ọmọ báyìí báyìí la máa padà bí. Now you as a wòlíì tó péré ní wòlíì kérúbù prophet kérúbù nígbà tó sọ̀rọ̀ yẹn fẹ́ ipa wo nígbà tó ọmọ ẹ̀ ti dàgbà tó ti ń lọ pẹ̀lú gbogbo nǹkan tójú ẹ̀ ti rí lọ́dọ̀ àwọn Naira Marley tó ń nà kiri tó ń ṣe ipa wo ni wọ́n kó as a father. How many lengths ló lọ fún ní spiritual way lọ́dọ̀ Ọlọ́run. Now bàbá gẹ́gẹ́ bí kọ́là kan ṣe sọ́nsìn bàbá Mohbad gangan ló fẹ́ lu pa ọmọ ẹ̀ tó bá dàbí ẹ̀ṣẹ̀ kọ́lọ́run dáríjì. Because whereby tó bá ń sọ fún eléyìí kò fún mi lówó bàbá yẹn ti ń complain nípa Mohbad pé kò fún un lówó kó tó di pé ọmọ ẹ̀ kú torí ìjọ́ kejì tọmọ ẹ̀ kú ló jáde síta tó wá ń grant interview tó sọ pé Mohbad ò kí ń fún un lówó ìyá ìyàwó ẹ̀ ló ń gbowó lọ́wọ́ ẹ̀ Wùmí níjọ́ kejì tọ́jọ́ tó bọ́ ṣe ń sin ọmọ ẹ̀ tán báyìí ló bẹ̀rẹ̀ sí grant interview kiri ṣé ni tó ń mọ̀nà ọmọ ẹ̀ ń blame Wùmí pé Wùmí ń type sórí social media ṣé ní ayé báwo ni mo ṣe lè put ẹ̀ta wà yìí tẹ́ pé kí nǹkan kan tó ọkùnrin mi fẹ́ lè máa báyàwó ẹ̀sùn lórí social media láyé tá a wà yìí. So ẹ wá blame Wùmí pé ó ṣe sọ̀rọ̀ ìtara wípé nǹkan ṣẹlẹ̀ ókè ẹ ti pa o ẹ ó ti kú fún yín báyìí kò sẹ́ni tí ò lè ṣerú ẹ̀ because orí social media náà ti lè rí àwọn tó ń bá wíyàn orí social media náà ti máa rí wípé nǹkan yẹn ti ṣẹlẹ̀ ọ̀rọ̀ yẹn dẹ̀ máa ta bá wọn máa rí gbà ẹ ti pa o ẹran yín tẹ́ pa ẹ ti pa. Now bàbá bọ́ síta lọ́jọ́ kejì ó bẹ̀rẹ̀ sí ń pariwo pé kò fún ẹ lówó ẹ̀yàwó ẹ ní ilẹ̀ tó rà ó bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi ó bẹ̀rẹ̀ sí grant interview. So nǹkan tí èmi kàn rí bàbá Mohbad gangan ló ní problem lórí ọ̀rọ̀ ẹ̀ then mo fẹ́ béèrè question kan lọ́wọ́ bàbá Mohbad ǹjẹ́ Mohbad complain fún wípé onígbà tíyàwó ẹ̀ lóyún ìjọ sọ fún bàbá ẹ̀ gbà oyún Wùmí o mo dá òtún ẹ̀ kì í ṣèmi ni mo ní o ìjọ sọ fún bàbá ẹ̀ pé Liam pé kì í ṣe òun lòún bí bàbá ìwà bẹ́ẹ̀ ńgbà tó sọmọ ẹ̀ lórúkọ. Wùmí tiẹ̀ tún kọ́ síbẹ̀ pé òun ló mú un jáde láti lọ ṣe iṣẹ́ fún òun tóun fi lóyún. ókè mà káàtì ẹ̀ wá sọ pé Wùmí ò kọ́ síbẹ̀ mà ìgbà tán bí ọmọ ẹ̀ bàbá ìwà ń bẹ̀. bẹ́ẹ̀ ni.
wọ́n gbé ọmọ dání báyìí. Ìgbà tó mọ̀ pé ò support intro ó ní wọ́n fẹ́ ṣe introduction náà sọ pé engagement bàbá yẹn ń parọ́ nítorí Mohbad ti kú Wùmí ò lẹ́lẹ́rìí kò sẹ́ni tó fẹ́ wá jẹ́rìí fún kò possible kó má mọ̀ pé engagement pé fẹ́ lọ sanwó orí Wùmí ni. Dẹ́ gbogbo àwọn àgbà òpònú tó ń sọ pé Wùmí ò kì í ṣe legal wife ẹjọ́ ta ni legal help. Ọ̀rẹ́ mi kan tó bẹ́ẹ̀ ni ẹlòmíì fẹ́ pè ẹlòmíì fẹ́ pè wọlé mà ẹjọ́ mà ẹ jẹ́ ká gbé tèlómi ẹ lè tún pè tẹ̀lé. Nǹkan tí mo mọ̀ ni pé bàbá yẹn ló kọ́ sí gbogbo wàhálà yẹn so mo tún lè pè padà táyé. all right ma. hello. Sójú àwọn ẹ̀dá bọ̀ kedere níwájú Ọlọ́run ni. Nǹkan tí mo dẹ̀ máa Wùmí náà tí Wùmí ó sọ kankan sórí kinní. Àwọn èèyàn wá tàbí pé she has nothing to say. She has a lot to say in the sense that torí pé ọmọ yẹn mọ̀ lọ́kọ ẹ̀ òun ni ò ṣe lè sọ anything. So òun ni káwọn èèyàn jọ kó fi Wùmí lọ́rùn sílẹ̀ òun àtọmọ ẹ̀ because bàbá yẹn ti da gbogbo nǹkan rú láti day one láti nà bá ìbíta tó kọ́ lọ sin ọmọ títí di wákàtí bàbá ń gbà ní interview ẹ tún wo bí iṣẹ́ wọn fi. ẹ jẹ́ kí sáré gbé kọ́ọ̀lù wọn yìí wọ́n ti ń pè mí ti pẹ́ màá pè yín padà immediately ẹ jọ̀ọ́ torí èmi gan mo pè wọ́n ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ ló mà mo sáré kọ́ọ̀tì èèyàn fún yín ni ẹ ló mà. Hello ma. Yes ma. Jésù. Sherry, first and foremost, wọ́n sọ pé Wùmí ò kì í ṣe legal wife. Wọ́n máa ṣí o. Bàbá tó lọ fún dáórì Wùmí. Kárí fọ́tò tóun àti ìyá Mohbad jọ. mo ń try láti connect kinní ni màá. ìgbàgbé wípé tí kò bá sí wíìl tí ẹni tó kú tó kọ sílẹ̀ kan pín ogún òun báyìí gbogbo nǹkan tó bá kọ sílẹ̀ next of kin ẹ̀ lọ́ máa kó lé lọ́wọ́. ṣé wọ́n ti gbàgbé ká torí gbogbo àwọn tó ń bá bàbá yìí já tó ń ṣe solicitor fún bàbá yìí tó ń ṣe gbogbo ẹ̀. ǹjẹ́ wọ́n rántí ǹjẹ́ àwọn fúnra ara wọn tó bá ní group wọ́n pe lọ́ọ̀yà wọ́n ní kí lọ́ọ̀yà kó analyze ẹ̀ fáwọn tírù nǹkan báyìí bá ṣẹlẹ̀. right Wùmí ló pàṣẹ wọ́n kàn ti rí ọmọ Wùmí yẹn bẹ́ẹ̀ ni òun ló ní àṣẹ láti sin ọkọ ẹ̀. báwo ni bàbá ṣe máa lóun lòun láṣẹ láti sin ọmọ òun wọ́n bá wa bẹ dádì Mohbad. báwo ló ṣe máa lóun lòun láṣẹ láti sin ọmọ òun ni níbo náà ti ń ṣe irú ẹ̀. àwọn èèyàn kan dẹ̀ jókòó wọ́n dẹ̀ advice bàbá yìí wrongly. This is a case this man cannot win. Even eventually after the DNA tí kò bá ń ṣe Mohbad ló ní ọmọ yẹn tí ò bá ń ṣòun ìyàwó ẹ̀ ló ní nǹkan tó ní kí bàbá lọ jókòó wọn ò lè fún bàbá ní ẹpínì wọn kàn máa advice ìyàwó ni wípé kó ṣe ẹ̀tọ́ fún bàbá ọkọ ẹ̀. That is what they will say because it was not written down by Mohbad wípé kó gbé ogún kan fún bàbá òun tóun bá kú. Because Mohbad ò gbàdúrà kóun fi bàbá òun sáyé lọ sọ kò lè kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀. Nǹkan tí ọmọ yẹn ṣe sọ wípé bàbá yẹn fẹ́ kóun lọ ṣẹ̀wọ̀n kó lè jogún tó bá ti ẹ̀rọ Wùmí lẹ́wọ̀n kò lè jogún níláàmù náà ló máa gbé sí. Ilé tó wà ní ìgbèrígbẹ̀ or whatever tó kọ́kọ́ lọ sin bàbá yẹn sí. Ṣé àwọn èèyàn because àwọn èèyàn kan ń sọ wípé ṣèbí bàbá yẹn ọmọ yẹn ra lẹ̀ ó fi sí ìṣe bàbá ẹ̀ ń bá tọ́jú ṣé wọ́n ti gbàgbé jákèjì tọmọ yìí kú ìjẹ́ kan sí gangan tí bàbá sọ̀rọ̀ wípé ilẹ̀ yẹn ìgbà tó rà á ó lóun máa fi kọ́ ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì náà dẹ̀ lòun máa fi kọ́ lóun máa fi kọ́ ṣọ́ọ̀ṣì fóun ṣọ́ọ̀ṣì náà dẹ̀ lòun máa fi kọ́ nǹkan tó ń ṣe ní kan sí síbẹ̀ nìyẹn so that òun á lè máa rí lójoojúmọ́ pé òun á lè máa rí ní ojoojúmọ́ èmi ò mọ ibi tóbi kan ti ń sọ bẹ́ẹ̀ tóun máa rí sàárè ọmọ òun lójoojúmọ́ Ọlọ́run má jẹ́ ká ṣorí burúkú. gbogbo àwọn tó ń bá báyìí
ìsọ̀rọ̀ wọn ò dẹ̀ jọ kó seek advice a good solicitor àbí attorney àbí lawyer náà ń pè barrister whatever tó bá ń pè ní country anywhere kó seek legal advice kó wá marriage barrister marriage attorney marriage san kó jẹ́ kó bá wọn sọ̀rọ̀ lórí nǹkan tó wà lẹ́yìn. This is a loose battle for this man. Loose battle. Gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe sọ, ọmọ yẹn sọ náà, ó ní bàbá yìí máa ń tọ́jú òun dáadáa tẹ́lẹ̀, ó ló máa róúnjẹ fún òun, ó lóun ló fún òun káàkiri. Pé kóun ní oyún, tóun fi lóyún ọmọ yẹn. Bọ́ nísìnyí, ìjọ́ kejì tọmọ yẹn kú, tán sí yẹn, bàbá yìí ò sọ̀rọ̀ DNA o. Àwọn tó ń sọ̀rọ̀ DNA tó ń sọ sí lẹ́nu ni bàbá náà ṣe ámà lórí DNA o. Because we ask this man, ṣé ọmọ yín kó tó kú ṣó contest paternity ọmọ tẹni kan ṣe DNA? Because we ask him. Kò sí court of law tí wọ́n lè sọ wípé owó Mohbad bàbá yẹn ni kò sọ fún. So nǹkan tí bàbá ńlá ti ṣe ni pé báàrin òun àti Wùnmí ṣe máa tò kí Wùnmí wá wo ọlá Ọlọ́run kó rí bàbá yẹn bíi bàbá ẹ̀ kó wò wípé iná ọmọ tó jó tó ṣe ń ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ kó wò ló dẹ̀ ń ṣì sọ kó wò wípé bàbá òun ni nǹkan tí Mohbad bá máa ṣe fún bàbá yẹn ká ní Mohbad wà láyé òun ni kí Wùnmí ṣe fún un. Then àwọn bá ń sọ wípé ìyá tí ò tọ́jú ẹ̀ ló wá ń tọ́ ni Mohbad ń tọ́jú ṣẹ́fẹ́ kọ́mọ ọlọ́mọ ti pàṣẹ àwọn òbí ẹ̀ṣẹ̀ lọ́hùn ni. Ṣebí ìwé mímọ́ àtọ̀tún àtòsì ó ní ànẹ́tọ̀ láti jáwọn òbí wa lẹ́bi. Tó bí ẹ ò bá tọ́jú ẹ ìyẹn ò ní kí wọ́n má tọ́jú òbí àárín òbí àti Ọlọ́run. Bẹ́ẹ̀ kí ni garanti bàbá tó ń bọ̀ ta wọ́n fi irọ́ 1000 tí wọ́n fi ń tún irọ́ ẹyọ kan ṣe lọ́tún lọ́sì tó ń implicate ara wọn lọ́tún lọ́sì kí la mọ̀ tó transpire láàrin àwọn àti ìyá Mohbad kí yẹn tó kú ọbẹ̀ ọkùnrin míì wà irú bàbá mi ń sìn o ò lè kọ́lẹ̀ kó ló fẹ́ kọ́mọ ẹ̀ lọ o ò lè kọ́lẹ̀ kó ló máa kọ́mọ ẹ̀ lọ kò ní gbà irú stepfather mi wọn ò tiẹ̀ dóbìnrin náà dá kó ló ń fẹ́ lọ wo àwọn ọmọ. Àwọn ẹ̀gbọ́n mi sábà ní gọ́dínáàsì gọ́ngbà yẹn màmá mi máa ń ṣọ́ ọ̀nà láti lọ wò wọ́n ni. So kí ni àwọn èèyàn Ọlọ́run má jẹ́ ká ti pàṣẹ ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò bá. Wọ́n ti release wọ́mọ́ǹtì oníkọ́másì ṣé bàbá fẹ́ jẹ́ ni kí ló fẹ́ fi òkú Mohbad ṣe pẹ̀lú DNA. Kí ni nǹkan tó fẹ́ fi ṣe kí ni garanti pé bàbá yìí ló bí Mohbad. I am challenging this man. Kí ni guarantee pé òun gangan ló bí Mohbad? Because tó bá jẹ́ bàbá ìgangan ìyá Mohbad ni kò béèrè lọ́wọ́ ẹ̀. Kó tó ṣe DNA fún Liam. Kó kọ́kọ́ ṣe DNA kó lọ wá nǹkan kan nínú ara Mohbad. Bó bá jẹ́ irun orí ẹ̀ kó fi ṣe DNA òun àti bàbá yìí ná. The only people tí wọ́n lè ṣe DNA pẹ̀lú Liam, I keep on saying it. Òun ni àdúrà ẹ̀gbọ́n Mohbad. Àwọn méjèèjì yẹn because ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n àwọn tó lè ṣe DNA pẹ̀lú Liam nìyẹn bàbá yẹn ò lè ṣe DNA pẹ̀lú Liam then kò sí bàbá ńlá ẹni tó lè request fún DNA ìsídà ìyá ọmọ àbí bàbá ọmọ kò dé ń ṣe bàbá ọmọ ló lọ contest kábà sọ wípé ìgbà tó lọ contest paternity ní kóòtù wá compel ìyàwó pé kàn ṣe DNA kò possible. Father-in-law cannot go to court and say my son is dead, then I want to do DNA of my grandson. Ọlọ́run má jẹ́ kọ́mọ mi kú. Kò pàṣẹ. Kí ni tiẹ̀? Because we asked him, did your son contest the paternity of this child with you before he died? You will say no. Then why are you now? Ṣé bàbá ìfà Wùnmí mọ́ra? Kọ́ fa Wùnmí mọ́ra kí Wùnmí náà dẹ̀ dáríjì wọn kó tọ́jú wọn gẹ́gẹ́ bí bàbá tiẹ̀. Because ó sọ̀rọ̀ kan, ó ní tóun bá sọ̀rọ̀ ó ní nǹkan bàjẹ́. Ó ní òun ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nítorí ti Liam. Pé nítorí tọmọ yẹn bá dàgbà kó má máa rí gbogbo kìíní yẹn. Bọ̀ bàbá yóò ẹ̀ bá rò lọ síbẹ̀.
àníbo ni bàbá ìfẹ́ fi ojú sí àti gbogbo àwọn supporters ẹ̀ tí wọ́n bá wá ṣe díẹ̀ ní eventually tọ́mọ yẹn bá jẹ́ ọmọ Mohbad níbo náà fẹ́ fi ojú sí. Fatmi tiẹ̀ ó tiẹ̀ ń bà mí nínú jẹ́ honestly. ọ̀tọ̀ ti wà láyé àtọ̀run ọmọ yẹn tó ń sọ ó ní nǹkan tàdúrà ò ṣe fẹ́ sọ̀rọ̀ ní kóòtù nìyẹn ó ní torí bàbá yìí ó ní evidence wà bóyá ọmọ àdúrà yẹn rìkọ́ọ̀dù bàbá ẹ̀ nígbà tó ń bá sọ̀rọ̀ wípé kó parọ́ mọ́ Wùnmí báyìí ni kó sọ ní corona inquest. bóyá ọmọ yẹn rìkọ́ọ̀dù bàbá yìí. ìyẹn máa lé o. ló jẹ́ ń sọ wípé evidence wà kí bàbá yìí kọ́ má sọra wọn dèrò ẹ̀wọ̀n nítorí ọ̀rọ̀ ogún nítorí ọ̀rọ̀ owó àwọn èèyàn tí ń dáwó fún wọn wọ́n máa tó mú wọn lọ lóyìnbó gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ tó kọ́ lọ jókòó ara wọn tó bá dẹ̀ mú wọn lọ lóyìnbó gbogbo àwọn tó bá mú wọn lọ lóyìnbó níyàwó lé bàbá Mohbad máa gbé ṣépè gbẹ̀yìn. kò ń ṣe owó yẹn tó yẹn kọ́ lọ́jọ́ fẹ́ lọ owó tó bá dé lóyìnbó báyìí ó máa bẹ̀rẹ̀ sí tọ̀ kiri ni. All is well. Ẹ ṣé mà. So àmọ́ kí bàbá yìí jọ nítorí Ọlọ́run because wọ́n ti dá ọ̀tálẹ̀ rẹpẹtẹ. Tọ́mọ yẹn ti ń sọ wípé evidence wà ibi tó ti ń sọ fún àdúrà wípé kó parọ́ mọ́ òun báyìí ni kó sọ ní kóòtù. Pé even wọ́n sọ fún ìyá Mohbad náà pé báyìí ni kó sọ ní kóòtù. Káwọn lè jọ wà on the same line. Bóyá nítorí pé ìyá Mohbad ò wá sọ bẹ́ẹ̀ ni bàbá ò ṣe gbà kan sí ọmọ. Sọ tí ọmọ Wùnmí yẹn bí ó bá lọ sí legal advice, wọ́n á sọ fún fóun ló láṣẹ láti sin ọkọ ẹ̀. Tó bá lọ sí legal advice, wọ́n á sọ fún. Báwo ṣe máa rí líìsì òkú ọmọ fún bàbá ẹ̀ nígbà tó mọ́ níyàwó tó dẹ̀ ní ọmọ? Ọlọ́run máa ṣàánú wa, má má jẹ́ kí ìṣẹ́ ilé ayé wa ṣe bùgbé o. Àmín Jésù, ẹ ṣé gan. Báyìí ni kẹsàn bàbá Mohbad nítorí àwọn tó fẹ́ dáwó fún yín, wọ́n lè ṣàánú yín. Nǹkan tí bàbá yìí ní sí nìyẹn. I'm telling you. Ọlọ́run á ṣàánú wọn o. Àmín máa ṣe gan. Ẹ wo abiyamọ èmi ò gbèjà ìyá Mohbad o. Because tí ìyá Mohbad bá fẹ́ ṣe eré tó wù ó bá tiẹ̀ kàwé, kò lè sí kó má lè èèyàn kan tó kàwé nínú fámìlì ẹ̀. Nígbà yẹn ló ti máa lọ sí kóòtù, kò sí obìnrin tóbìnrin yóò bá dé mental issue tí ò ní psychiatric problem tí kò dẹ̀ ń ṣe pé obìnrin yẹn ó wà on drug àbó mu sìgá ó jẹ́ chain smoker kò sí òun náà máa fún ní custody ọmọ kékèké á ti gba custody àwọn ọmọ ẹ̀ láti kékeré kò ní fi méjì sílẹ̀ kó mẹ́yọkan yẹn dání àdúrà nìkan ló mú dání ó fi first born àti Mohbad sílẹ̀ á ti gba custody àwọn ọmọ ẹ̀ bàbá yọ ni wàá máa sọ̀rọ̀ ṣé mi ní kí wàá bẹ sọ́mọ ẹ̀ ni àwọn obìnrin àwọn single parents tó jẹ́ pé wọ́n lábọ́ ọmọ tí bàbá ò ní ẹ́ pè ní báyìí nínú upbringing àwọn ọmọ wọn kí ni káwa wá sọ because ẹ̀yin tọ́mọ ẹyọ kan sì ẹ bẹ̀rẹ̀ sí pariwo ẹ lọ gbowó lápò àìmọye àwọn ìyá wa tó wà ní ọkọ gan wọ́n ń ta góòlù wọ́n ń taṣọ pé ká lè fi ṣoríire tó kí wá lè gbowó lápò ẹ gbowó lásùmá tẹ́ǹsọ̀ káàkiri ta ni kọ́ bá yín tọmọ yín. Àwọn single parents dẹ̀ pẹ̀lú àwọn tó ń sọ̀kọ́ sí bàbá yìí tí wọn ò lè kọ́ ṣàn ẹ̀. Ẹ jẹ́ káwọn pẹ̀ wọ́n fa parí ọ̀rọ̀ sí i. Ẹ jẹ́ kẹ́lòmíì tún sọ̀rọ̀. Hello ma, ó yẹ go on now. Hello. Yes ma, ẹ kalẹ́ ma. Ẹ kalẹ́ o, mi ì mọ ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àwọn abíagbá ló wà ní Nàìjíríà yìí o, àwọn abíagbá làwọn Nàìjíríà wọn ń ṣàbíamọ. Wáyé tí bàbá Mohbad máa sọ̀rọ̀ tẹ́ máa bìlífù ẹ̀ tí Wùnmí máa sọ̀rọ̀ tẹ́ ní bìlífù ẹ̀. Àti àwọn tí wọ́n fi àárọ̀ ọjọ́ wọn gbélé ọkọ rí tó máa sọ fún ẹni tó ń gbélé ọkọ bó ṣe máa lífù láìfù ẹ̀. Bàbá Mohbad ò sọ fún wa láti ilẹ̀ day one. Ọlọ́run á dájọ́ yẹn. Tẹ́dá ò bá dá dáadáa Ọlọ́run á dá gbogbo àwọn tó ń ṣépè fún ọmọ yẹn èpè wọn á padà sọ́dọ̀ wọn. Wọ́n á forí kó gbogbo èpè wọn. Bàbá Mohbad dé ká mọ̀ ní last week gbogbo àti Mohbad ti kú. Last weekend yìí ni bàbá Mohbad ń sọ pé Wùnmí sọ fún òun kí òun gbé Mohbad lọ sékìtì kóun lọ ro. Bẹ́ẹ̀ni mà. Wíṣì tí ò jáde lẹ́nu bàbá Mohbad ṣé ẹni tó pa ọmọ
ọmọ tó pa ọkọ ẹ̀ á sọ bẹ́ẹ̀ fún bàbá ọkọ ẹ̀ pé ẹ máa gbé lọ sékìtì kẹ́ lọ ro. Nǹkan tí bàbá Mohbad fẹ́ fi síta ló fẹ́ fi síta, nǹkan tó máa fi nẹ́ẹ̀lì Wùnmí ni bàbá Mohbad máa fi síta. Láìpìkì àwọn nínú àwọn blọ́gà tó ń sọ fún bàbá Mohbad pé nǹkan tó sọ fún yín yẹn ó fẹ́ fi sẹ́ẹ̀tì yín ọ̀pù ni. Kábíyèsí o. Báwo ló ṣe máa sọ fún bàbá ọkọ ẹ̀ pé ẹ máa gbé lọ síkìtì ẹ lọ ro? And that's my first thing tí mo sọ ní day one. Mo ní bàbá Mohbad ló fàágùn. Mo ní tó bá ti lọ ró Mohbad kán wá fọwọ́ lẹ́rọ kán wá jẹ́ kí Mohbad ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Not knowing pé ìyàwó ẹ̀gbọ́n ti sọ fún yín pé ẹ gbé lọ sékìtì kẹ́ lọ ro. Ṣé ẹni tó lọ́wọ́ nu kúyàn máa sọ bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ẹ́dẹ̀ gborí sílẹ̀ kẹ́ rò ó. Ẹ̀ẹ́dẹ̀ yé máa hùwà ìlara. Ìwà lára tí ò jẹ́ kí ìlú wa move forward. Bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ wá sọ ní last weekend pé ó sọ fóun pé kóun máa gbé lọ sékìtì kóun lọ ro òun ò mọ bó ṣe ro. Ṣó wọn gbé dékìtì ṣe bó lọ́mọ ọba lòun ṣe bó ní ọba ìlú àwọn pa wọn ṣó gbé lọ wọn ò lè ro ni ṣó gbé lọ wọn ni wọn ò lè ro. Àwọn blọ́gà wèrè kan wá bọ́ta wọ́n wá sọ fún bàbá Mohbad pé Ọlọ́run ló lè gbé lọ ó fẹ́ ṣẹ̀tì yín ọ̀pù ni. Bàbá Mohbad tọrọ tiẹ̀ náà ò ta lí ohun tó bá sọ lẹ́nìkan ló máa sọ lọ́la. Ohun tó bá tí ò bá síta tí Kàrímọ́ bọ́ síta tó ní wọ́n ra mọ́tò fún níṣẹ́ ló kọ́kọ́ bọ́ta òun ò kò òun ò jẹ́ 500,000 rí o òun ò jẹ́ ní ìkọ̀kan rí o ẹ̀yìn tí ọmọ yẹn bọ́ta tó sọ̀rọ̀ ló ṣẹ̀ṣẹ̀ admit pọ́n ra mọ́tò fóun. Ẹ jọ ọ̀rọ̀ bàbá Mohbad gan ò ta lí tẹ́ bá lọ́rọ̀ Wùnmí ò ta lí ọ̀rọ̀ bàbá Mohbad gan ò ta lí. Àní ẹ̀yin yìí kọ́ lẹ máa dájọ́ advice mi fún Wùnmí kó má jẹ́ kí African TV kọ́ mi ọmọ ẹ̀ rárá because wọ́n gbé fake DNA fún tíjọba ò bá ti lè ṣe é because ìjọba mi rò pé ìjọba máa bá wọn ṣe DNA because kò sí ìtókàn ìjọba pẹ̀lú DNA. Ṣé rí wọ́n lè ṣe DNA tó bá yẹ kó fẹ́ bẹ̀rẹ̀ DNA that means pé wọ́n ti find ọwọ́ Wùnmí díẹ̀ nínú kinní yẹn tó dẹ̀ rí pé àwọn èèyàn outcry wà ń bẹ̀. Tíjọba bá find ọwọ́ Wùnmí kò ń ṣe gbé wọ́n fẹ́ ṣe DNA yìí níjọba máa fi ṣe because they not going to pay for that unless tó bá rí ọwọ́ Wùnmí nínú kinní yẹn níjọba ní okay let's go further. Homicide. You are calling it homicide. Yeah, it could be, but then let the government do their job instead of all this social media trial. Àwọn African TV okay mo tún wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá Mohbad tó ń ṣépè. Ṣé mo pé bàbá Mohbad is not truthful to that woman? I believe so. Mo ti sọ lẹ́ẹ̀kan nígbà tí mo sọ mo ní bí àwọn ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ yìí ní go ahead. Á dá fún yín. Ní kárí ìwé lọ fún ayédè bẹ̀rẹ̀ sí ní rèésì kọ́sìtì lé Iyabo àti Tonto Dike kò sí èpè tí ò ṣẹ́ fún wọn tán bọ̀ tó bá lọ́mọ àwọn ọmọ ẹ̀ ló máa forí rò. Ẹ má wẹ̀ gbogbo ẹ̀ ní ọlọ́run tí ẹni jẹ́ kí gbogbo wa rí pé. Ẹ má jà ṣúgà kọ́ọ̀tì kankan ẹ jà sọ bó bá ṣe rí fi àbúyàn ikọ́ tó sọ ládà padà fún ẹ má jà ṣúgà kọ́ọ̀tì. Àwọn Iyabo àwọn ìyá jọ máa fà á. Èmi ò ṣe fáàní Iyabo mi ṣe fáàní Iyabo jò mí ìdẹ́ ṣe fáàní Tonto Dike but ṣe báwọn aráàlú yìí náà support wọn tẹ́lẹ̀ tó ń ṣe kudos Iyabo kudos Tonto thank you Tonto níbo ló ti yí bírí tẹ wá ń ṣépè fún wọn. Ṣé bí bàbá Mohbad ti sin Mohbad ṣe báwọn Iyabo àti Tonto yìí náà dúró pé wọ́n máa wú sẹ́ẹ̀ káláwọn òdìdé ni ṣe bá ti gbàgbé ọ̀rọ̀ Mohbad àbá àti nígbàgbé oníkálukú á ti lọ sinmi but àwọn tó wá dúró tó ń ṣe agbátẹrù ẹ wá ń ṣépè fún wọn bàbá Mohbad wá di ẹni tó ń sọ pé ẹ bá mi bẹ̀ wọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà o kọ́ má lọ gbókun ọmọ mi o ṣé yẹn dá kò burú o. Ẹ ṣe gan-an. Àǹtí Àjọkẹ́ mo ẹ̀ṣẹ̀ ìjà sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ń sìn ní ṣe rí nǹkan tẹ́mi rí tí mo lè sọ ni wípé ṣe rí Wùnmí wọ́n ní ẹni tí yóò bá lè mú èèyàn máa ń fi wọ́n fọ́lọ́run ni kí Wùnmí àti Mílíọ̀nù kọ́sátìlà fún ẹ̀mí ara wọn
ìyá Mohbad sọ kọ̀ọ̀kan lẹ́yìn orí gbogbo kan tó ṣokùnkùn síwájú ẹ̀dá kedere níwájú Ọlọ́run ó dóun dẹ̀ ti fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́ ẹ dẹ̀ mọ̀ pé ìjìyà Ọlọ́run ó ju tènìyàn lọ ẹ jẹ́ kí bàbá Mohbad kó máa ṣe tọ́lọ́run ṣe rán ó ti sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ ọmọ òun dẹ̀ fẹ́ máa rí sàárẹ̀ ọmọ ìgbọ́rí nílẹ̀ Yorùbá tí Yorùbá máa sọ wípé òun fẹ́ máa rí sàárẹ̀ ọmọ òun bó ṣe mọ nǹkan tí bàbá Mohbad ń jà fún royalty bàbá Mohbad ń jà fún bàbá Mohbad ọ ní owó tí yóò ṣiṣẹ́ fún kò ń pẹ́ lọ́wọ́ ẹni bàbá Mohbad rògbà tó ń bá powó yẹn ṣe bóun ló ti ó ṣà change sí àdúgbò ó dẹ̀ ti change cotton lẹ́yìn tọ́mọ ẹ̀kú láàrin 2 months yìí ó láàrin 2 months ló gẹ pump tó dá orí ẹ̀ láàrin 2 months yìí náà ló lọ la píópíó tó fọ́ lórí láàrin 2 months náà ló change ṣíà ló change cotton láàrin 2 months náà ló kọ. níbo ló ti lọ ṣe píópíó tó fọ́ lórí. náà tó ṣe ọmọ ẹ máa wòrán ṣèbí wọn sọnà ó la píópíó náà lọ́dọ̀ ẹ̀pùrẹ́sẹ̀ ọ̀ṣọ́bà pé ilé nìkan dín bá fún 1 million lọ́wọ́ ẹ̀ tó ń là ń kọmọ lórí ṣèbọn kan ṣọba sọ ní pé kó tó wá pọ̀ ọlọ́pàá kó wá bá wọn sẹ́ẹ̀tù ẹ̀ so òun ni bọ́lá ṣe mọ̀ òun bìlì pé ṣé ní gbogbo àwọn abiagba kò ṣe gbogbo tó wà Nàìjíríà ni òun ṣe abiamọ àwọn ẹ̀yin ará London gangan ni ẹ̀yin ará London torí manifestation òun ni wọ́n ṣe period I'm sorry àtẹ̀jọ́kọ̀ you are not among them but majority wọn ni àwọn lọ́tọ́rí monetization ọmọ tó lè bínú ẹ fi ń gba owó tí ò lè mọ́ wọn lọ́wọ́ ẹ kẹ̀dẹ̀ ní ẹ bímọ títí yín ẹni tí ò láyọ̀ òun ló ń ba ayé ọmọ ọlọ́mọ jẹ́ gbogbo wọn òun pàwọn ní Wunmi has a lot to say but the lady kept quiet because ó pé kí n torí ọmọ ẹ just like what she wrote today. Mama Mohbad ní a lot láti sọ but ó fìjálẹ̀ fún Ọlọ́run ni torí ẹni tí yóò bá lè dààmú Ọlọ́run lè yan filé lọ́wọ́ ẹgbẹ́ nǹkan tó sọ òun náà sọ wípé ó ní ọmọ yẹn ní kò lọ rọ wọ́n tún ìṣẹ̀lẹ̀ pé ó fẹ́ kẹ̀sì lọ́wọ́ ó tún wá sọ nípa wá béèrè ó ní àdúrà ìbò òní náà bẹ̀ lọ́wọ́ ọmọ tó bí nínú tó sọ pé 2.5 years ni bàbá àmúsọ́dọ̀ láti máa bẹ́ẹ̀ tọ́ tó bá ṣe dáadáa kí ló dé tó ní nọ́mbà ọmọ ẹ̀ ó béèrè pé kí lorúkọ ọmọ náà wọ́n ní kí ni out ó ní January ó máa pé 21 is a grown up adult ní àdúrà grown up adult tí àdúrà bá fúnyàn tó bá rí ọmọbìnrin ó máa dún ọmọbìnrin lóyún ó lè fúnyàn lóyún náà wọ́n àti máa sọ yí pé ò ní nọ́mbà àdúrà lọ́wọ́ definitely you are not a good father tó bá yẹ kó tó tọ́ lo reason because at 23 ló ti fọmọ lẹ́sọ̀dọ̀ Mohbad kó máa bẹ́ẹ̀ tọ́jú ọmọ ẹ ọmọ 23 sì wà lábẹ́ ẹ̀yẹ ẹ̀ ní Nàìjíríà bẹ́ẹ̀ ni láàbùrọ̀dù náà ọmọ 23 wà my son in America ó wà lábẹ́ ó sì wà lábẹ́ mi. So what are we talking about? Kí ló dé ṣọ́fẹ́ pa Wunmi ni? Kí ló ṣẹlẹ̀ gan-an kọ́ fọmọlọ́mọ lọ́rùn sílẹ̀? Ó lọ́mọ kékeré lọ́wọ́ ẹ̀ ṣe ẹ̀wọ̀n mẹ́ta ẹ̀jẹ̀ ẹ̀fẹ́ búlẹ̀ ẹ̀fẹ́ trauma. Kí ló dé? Ìgbà tí mo bá wà láyé kí ló ń tẹ̀ ìjà fúngbà tí Jùsùlọ̀ máa ń parí pé Naira Marley fi Mohbad sílẹ̀. Yes, I can remember because I don't know who is Mohbad. That's why àbúkọ̀ bójú kúrò bẹ́ẹ̀. Bí àdé dẹ́ tẹ̀wá kárakára tẹ abiyamọ̀dẹ̀ ní ẹ̀ ń ṣépè fún yòó níyà. Ẹ̀ ń ṣépè fọmọ lọ́mọ ẹ̀kẹ̀dẹ̀ bí titi yẹn ẹ̀ láyọ̀ ẹ̀dẹ̀ tó kẹ́míbọ̀dì dàbí titi yín. Wọ́n ọ̀dẹ̀ bẹ̀rù ọlọ́wọ̀n bẹ̀rù àtúbọ̀tán ọ̀bẹ̀rù ọjọ́ tó máa sọ̀tọ̀ nílé ìtapamọ́ vanity upon vanity. Mohbad tó ṣiṣẹ́ lẹ̀ ó ti lọ kòkó kọ̀ọ̀kan dání. Bàbá yóò dẹ̀ bẹ̀rù ṣé kò mọ mí ní autopsy ni. Autopsy wọ́n máa ń kóyàn bí ẹran ni. Iye ò bá lérù ayédèṣìkí onóò ṣe tribute fọ́ọ̀mù ẹ. Àwọn kan dẹ̀ ń kí ẹ láyà wọ́n fẹ́ pa ẹ́ ta ló yẹ kó kú tí ò bá ń ṣe bàbá lọ́ba ìyẹn Joseph ta ló yẹ kó kú tí ò bá ń ṣe alẹ́ kó kú fọ́ọ̀mù ẹ̀ o dẹ̀ níwọ̀n ló tọ́jú ọmọ ẹ̀ ṣe bí Iyabo náà bọ ìnáwó ló ń tẹ̀lé ọmọ ẹ̀ kiri kí ló dé tóun ò ṣe máa tẹ̀lé ọmọ ẹ̀ kiri nígbà tọmọ ẹ̀ wà láyé nígbà tó ń búlì ẹ̀ kiri ọmọ wa kú tán o fẹ́ jókòó tó ogún ẹ̀ you have shown us the kind of father you are ká ló máa gbàdúrà kó o fẹ́ yàn sílé alọ́ba ó dẹ̀ ti gbà pé ọlọ́mọbìnrin ọlọ́mọkùnrin ta ló fẹ́ fẹ́yàn sí ìlú tó fẹ́ fẹ́yàn sí agboolé yẹn mọ́ ibò kó jẹ́ kẹ́bí wọ́n wà ní kútúwèé kó wà lábúrọ̀dù tó bá gbọ́ alọ́ba wọ́n máa mú eré gidi ni. Bàbá yẹn mọ̀ pé òun lọ́mọbìnrin òun lọ́mọkùnrin tó jẹ́ pé ọmọ aníyàwó ọmọ aní ọkọ ó fẹ́ já yí ọmọ mọ́ ti tiẹ̀ nílẹ̀ Yorùbá tí ò ń ṣe Yíbò tó ń jogún ọmọ. Ọ̀rọ̀ ní pé ó fẹ́ ba ìdílé yín mo bá ìgbé ìdílé yín ga ìwọ bàbá ìwọ Jésù àlọ́bọ̀ fẹ́ ba ìdílé ẹ̀ jẹ́
ṣé máa ẹ jẹ́ ká ṣé ta ló máa rọrùn tó bá láàbúrò àti tó bá lẹ́pọ̀ téèyàn kan pọ̀ ní pé ẹ mọ̀dílé wọn ni ó ti tárìṣì méjì fámìlì yìí tí bàbá lọ́kọ̀ ò bá mọ̀. ẹ ṣé máa ẹ jẹ́ ká tún gbé tẹ̀lé mi ìjọ mà ṣúgbà tí a máa ṣe pápá. Hello aunty. Yes ma ẹ kálẹ́ mà wà ń bàdé mo ti ṣe yọ kúrò ní weekend. ẹ kọ́ ọ̀lẹ́ lọ́dọ̀ wa ń bi ṣáláṣá lè wá. ẹ kọ́ ọ̀lẹ́ mà. ẹ ṣé mà ẹ kó ètò mo fẹ́ dá sí ètò yẹn ni. Yes ma. Ọlọ́run fàánú gbà wá. Àmín Jésù. Ṣé ń gbọ́ mi mà? Àmín Jésù mà á ń gbọ́ yín mà. It's unfortunate. Ṣẹ́rí Mohbad kò lẹ́bí, kò lára, kò níyà, kò ní bàbá, kò léèyàn, kò lẹ́nikẹ́ni. Ó kàn wà ṣáá ni. Àti ìbẹ̀rẹ̀ ni wọ́n lámùkún ẹrù ẹ̀ wọ́, àti ìbẹ̀rẹ̀ lọ́rọ̀ ọmọ yẹn ti wọ́. Àti bí ìbí, àti bí ìdàgbà, àti bí gbogbo ẹ̀ lọ́rọ̀ ọmọ yẹn ti wọ́. Àmọ́ reason tó ṣẹlẹ̀ kò sí obìnrin tó máa wò kó fi ọmọ sílẹ̀ kó lọ. Kò sóbìnrin náà láyé tó máa wò kó fi ọmọ ẹ̀ sílẹ̀ kó lọ. Baba Mohbad, with the little that I've seen, is a very toxic person. I'm so sorry. Bàbá tí ọmọ wọn kú, tí wọ́n grant interview, olú ọmọ kú, ògo kú mọ́ yín lọ́wọ́, and grant interview. Ògo kú mọ́ yín lọ́wọ́, ẹ lè máa kọrin. Ògo kú mọ́ yín lọ́wọ́, ẹ lọ kọ́ṣù ẹ lọ ń wọ̀. Ògo kú mọ́ yín lọ́wọ́, wọ́n búyọ̀ ọmọ yín, ẹ bọ́ síta, ẹ ké gbàjarè, gbogbo yín ò bọ́ síta kẹ́ ké gbàjarè kan gbà yín. You did not do any of those. Ọmọ kú tán. Ṣé Mohbad ò gba Liam ni? Who are they to decide pé kán lọ ṣe DNA? Ẹni tó pàtílẹ̀ tí Mohbad wà láyé ó gba ọmọ ẹ̀. Ó ti ẹ̀jọ́ ọmọ kan ní ó jẹ́ ọmọ àlè ní ìgbà tọ́lọ́mọ ti gbà kò sí nǹkan kan tẹ́nibọ̀dì lè ṣe sí. Ó ti gba ọmọ ẹ̀ nìyẹn, òun ló lọ́mọ. Ànílẹ̀ Yorùbá èèwọ̀ ni kí bàbá jogún ọmọ. Wọ́n ní ó ṣèwọ̀